Forward. Today we are all warriors. My name is OLAYOMI KOIKI, as you all know, and it's also my privilege to be having everyone back again in the broadcast. Thank you so much. Quite some field development after my last broadcast, especially when I have been now told that this particular stuff I was showing today, orúkọ tí mò ń pè kọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀? Professor Adebanji Akintoye. You don't want to miss this broadcast because Baba called me and said, níbo lẹ ti gbọ́ orúkọ tẹ́ ń pè ní orí olókun? Kò ń ṣe orí olókun ló ń pè. I'll tell you more about that in just about a few minutes. Share the program, invite others to do so. Like I said, we are on transit, and that means we are on the go, and there might be quite a lot of noise at the background. Bear with me because we are still in transit. My name is OLAYOMI KOIKI, as you all know, and what we do here is discuss nothing more than why Yoruba needs now to leave Nigeria alone, because Nigeria is a terrible country. Nigeria, as some say, we are demarketing. Yes, it's a terrible country, and we don't want to have anything to do with Nigeria again. So please share the program, and let's kickstart with our anthem. Ìṣọ̀kan tó mìíràn, ìkẹ́jẹ́ ká máa lépa, tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Olúwa dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ̀, ìwọ ni Welcome back again. Enini 12 May 2025, and a very good evening. Mo kí gbogbo ọmọ Yorùbá, mo kí ní Ogun State, mo kí ní Ṣàgámù, mo kí ní Rẹ́mọ, mo kí ní Ifọ̀, mo kí ní Ọbalẹ́ndé, mo kí ní Lẹ́kìtì, mo kí ní Badagry, mo kí lẹ́pẹ́. Mo lọ bẹ́ẹ̀ mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní Kogi láti Òkun dé Ọ̀fà ní Kwara. Mo kí lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Àkó ìpalẹ̀mọ́. Kí ni ìpalẹ̀mọ́ tá ń palẹ̀mọ́ ẹ̀? Ìpalẹ̀mọ́ pé àjọṣe wa àti Nàìjíríà kò dánmọ́rán. A dẹ̀ ń béèrè fún ẹ̀tọ́ wa. A dẹ̀ fẹ́ wàhálà, a fẹ́ ìjà. A fẹ́ kẹ́ni kankan dà wá láàmú. Àmọ́ a mọ̀ pé it is not gonna be like that. Mo kí ẹ̀yin tẹ́tí darapọ̀ mọ́ wa. I don't want to strain too much in the comment, but every time I will put on my glasses and I will probably see a little bit better. Hold on, quick glass, I'm going to dirty. So let's clean it up. Lákọ̀ọ́kọ́, after our broadcast that lasted quite about 4 hours, 30 minutes,
I received a call from Professor Akitoye. Tí noise background yẹn bá pọ̀ díẹ̀ jẹ́ kí n mọ̀. I can drop it down a little bit. Tẹ́ bá ń gbọ́ mi nínú comment section. Ẹ̀yin tí ẹ fẹ́ gbọ́ wa lórí MixLR, I'll see if it is possible even though the laptop is in the luggage because I want in transit. Koiki is always traveling in and out. So sometimes we have to have like a mobile studio. So right now, I'm not in the main studio. We are on the mobile studio. Mo kẹ́yìn èèyàn mi, mo kí gbogbo wa. Mo kẹ́yìn tẹ́ máa ń dúró pé kí ni wọ́n tún fẹ́ wá sọ. Bẹ́ẹ̀ ni, there's always a lot to say, especially in the contraction. Dizzy Man 123, good evening. Ṣẹ́gun Honorable, good evening. Mo kẹ́yìn ti Canada, mo kí America, mo kí United Kingdom. Ìlú tó kó gbogbo àpapọ̀. You don't want to miss the broadcast again. Ẹ má worry, ní pariwo. This is a very light broadcast. Mo kí Yawa Mosun, Ogunmuyiwa, Clement, mo kí yín. The sound is good. So it's okay. The background noise is not doing any bad to it. Bàbá mi Prophet Ilekun Ayọ̀, wọ́n ní Koiki. Àwa ń gbáradì ní church wa. Bishop Adesina has returned back to Yoruba land after he came to see me yesterday somewhere in Africa. Moki Bishop. I'm an open phone line because Bishop fẹ́ bá wa sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́, but apparently the broadcast ended. Now, before we go, because the first 20 minutes of any broadcast is important. After 20 minutes, some people will just diffuse. One in tó kò make sense. Bàbá Akitoye ní kò sí nǹkankan tó ń jẹ́ orí olókun. I was shocked myself when I heard that it is not called orí olókun. Mo wá ní daddy kí ni wọ́n ń pè, because in tá ń gbọ́ ní gbogbo ìgbà ni pé orí olókun, which is what I'm hearing. Even though pé ó ti ń jẹ díẹ̀díẹ̀ lẹ́gbẹ̀ẹ́ bíbà, a máa ní káwọn designer wa kọ́ bá wa ṣe mí. Mo ní méjì, but nítorí luggage mi, when I was traveling down, I could not bring a lot. Mo dẹ̀ fi make sure pé mo di gbogbo oúnjẹ wa tí màá jẹ nígbà tí bá dé Africa. But mo ti gbàgbé pé Africa lóúnjẹ tó dá lọ́wọ́. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Bàbá ní in tí à ń pè ní orí olókun yẹn, German tó wá ní 1910. Mo ní a ní bàbá kan, bàbá ara tó mọyì ọmọ kò fi wá ṣeré. Ẹ bá mi kí bàbá Akitoye. Mo ní a ní bàbá kan, bàbá ara tó mọyì ọmọ kò fi wá ṣeré. A ní òyìnbó kankan tó máa wá sọ ìkànlẹ̀ Yorùbá fún wa mọ́. Nígbà tá ti ní bàbá tó mọ gbogbo nǹkan, tó dẹ̀ gbọ́dọ̀ sọ fún wa, ẹ̀mí ẹ̀ dẹ̀ máa gùn. Bàbá máa pé 120. Torí bàbá ò níbi kankan tó ń lọ. Bàbá ló máa declare Yorùbá nation nígbà tásìkò bá tó. Àìtí mú déètò torí gbogbo tẹ́fẹ́ gbọ́ nísìnyí pé ó ti sọ pé bàbá ló máa declare Yorùbá nation níjọba yìí. Torí àwọn nǹkan ẹ máa ń ṣàǹwá ní tí Koiki máa sọ tẹ́fẹ́ fi lọ́ọ̀kì platform yìí. Mo ní a ní bàbá kan, bàbá ara tó mọyì ọmọ kò fi wá ṣeré, bàbá ara tó mọyì ọmọ. Mo ní dádì orí wọ́n ní mo ní kò sí nǹkan tó ń jẹ́ orí olókun. Wọ́n ní German tó wá ní 1910. As at 1910, ilẹ̀ Yorùbá ló ṣì ń pè bẹ̀ yẹn, kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. 419 country. Mo á béèrè pé kí ni wọ́n ń pè é. Bàbá ní orí adé ni wọ́n ń pè é, kò sí nǹkan tó ń jẹ́ orí olókun. Ẹ wo bó ṣe change narrative yẹn. Pé in tí mo wọ̀ yìí orí adé ni, kò sí tó ń jẹ́ orí olókun. Mo wá ní ibo ni ọ̀rọ̀ olókun yẹn ti wá jáde tó fi ń pè ní orí olókun. Wọ́n ní ibi tí wọ́n ti ń ṣe àwọn sculpture yìí tó ń pè ní ọjà olókun market ní 1912
no sorry ní 12th century 13th century 14th century ni wọ́n ti ń produce sculpture yìí brass ọmọ tó ń pè ní 12th century màá ṣàlàyé fún ẹ níwọ̀nba tó ṣe yé mi bí a ti bishop bá pè wọlé àbáwọn ọ̀jọ̀gbọ́n wàá lè take wa back pé ṣé àwọn èèyàn àbẹ̀ranko ló ń gbé nígbà yẹn tí wọ́n fi wá ní ká da igbó tó ń pè ní ancestral home wa ká dá sílẹ̀ kí nàìjíríà máa operate for the next 1000 years mo dẹ̀ fi ṣe pé mo dẹ̀ fi sọ pé born bastard but logo wa nìyẹn ní bíbá. How can an Englishman that is 800 years ago ẹ ṣe gan àwọn tó mọ mass wọ́n ní Koiki 1912 is about 800 years ago ṣé nǹkan tẹ́ ń sọ nìyẹn ṣé mo right mo kí ọpẹ́ àwọn tíìmù akàn wọ́n ti ra ticket èmi ò fún wọn lówó ticket o ó náà náà fẹ́ wà nínú rally mo sọ fún kó má travel but tí bá ní kó má travel á dàbí pé Koiki wíwọ́n náà lọ London but ìlú tó lọ òun náà tí mo bó ṣe ń lọ níbẹ̀ bá dúpẹ́ fọlọ́run ó ti ra ticket ó ń bọ̀ lé fún rally warrior ni media tó ló jẹ́ warrior gidi àwọn dira dáadáa ẹ mọ̀ pé media náà gbọ́dọ̀ ní gbẹ̀tugbẹ̀tu lára má lọ dira mo kí gbogbo ẹni tẹ́ tí ń dira mò ń bọ̀ wá níbẹ̀ ẹ lọ máa dira bọ́ bá fún ẹ lọ́ṣẹ máa fi wẹ̀ bọ́ bá fún ẹ ní kankan máa lò ó kò sí kankan tó bàjẹ́ ju pé má jẹ́ kí èèwọ̀ tó sọ yẹn má jẹ́ kó bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́ ká tó jáde jẹ́ kó sì wà lára ẹ ká máa fi jáde. Bàbá ní orí adé ni wọ́n ń pè é German kan tó wá ní 1910 ṣé 1910 ni mo sọ yes is it 1910 bí a kì í lọ wá pépà yẹn ibi tí mo kọ sí wọ́n náà òun ló padà sí Germany nígbà tó wá ń dọkumẹ́ǹtì intora because ó ra díẹ̀ lọ òun ló wá pè ní orí olókun mo kí èèyàn wa Ìdòwú ẹni afẹ́ mo kí ẹ bá ń gbọ́ wọlé share button tí yóò ní bàjẹ́ long live and the prosperity to Professor Adebanji Akintoye. wọ́n ní that is my local government in Ọ̀ṣun ẹ ṣé gan ni bàbá mi Ọláyíwọlá tí yóò ní bàjẹ́ láíláí Fúlàní ò ní jí yín gbé o torí ẹni tí Fúlàní bá jí gbé àmàmà wọ́wọ́ nísìn so that is just on that but bàbá wa ní wọ́n ti ń ṣe sculpture yìí ní 19th century ẹ jẹ́ n san data mi in case bishop bá fẹ́ pè mí àbẹ́ni tó bá fẹ́ pè tó bá mọ studio number kò sí nǹkan méjì tá à ń ṣe níbí bájú pé à ń fi ẹ̀mí wa sílẹ̀ pé kí ilẹ̀ Yorùbá à ń jẹ́ kí ẹ̀mí wa máa wà attached to Yorùbá more than Nigeria a fẹ́ detach ẹ̀mí wa kúrò lára Nigeria torí Nigeria ìlú òfò ni ìlú janwe ni ìlú tí Britain create ni òun ni wọ́n ń pè ní Nigeria àwọn kan ní Nigeria nílùú òyìnbó júùsù la máa mu ní gbogbo ìgbà bọ̀ ní Áfíríkà omi lè wà á máa mu òrùngbẹ́ á máa gbẹ́ kò dẹ̀ da kó òrùngbẹ́ máa gbẹ̀yàn ó gbọ́dọ̀ ti ní omi yẹn kó máa mú púpọ̀ because of the weather. mo kẹ́yìn èèyàn wa lẹ́ǹkan sí mò ń bọ̀ ẹ jẹ́ ká sáré dé ọ̀dọ̀ bàbá wa olóyè ọmọ Adéyẹmọ. àmọ́ mo lọ́mọ lọ́wọ́ ṣé wọ́n lè lọ́ ìbọn mọ́ Fúlàní lọ́wọ́ Ìgbòho ṣá Ìgbòho sọ bẹ́ẹ̀ ni tó ń tíyàn bá ń wo múvì ẹ wo bólóyè ṣe sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ni tó lọ wo múvì ẹ mọ̀ pé tó bá dé museum bẹ́ẹ̀ ni orí olókun doesn't exist but òyìnbó wá pè ní orí olókun and that has been what we have been saying in tí mo ti ń sọ for how many years nìyẹn bàbá ló ṣe correct mi pé no orí adé ni kò sí nǹkan kan tó ń jẹ́ orí olókun orí adé ni tẹ́ ń sọ yẹn mo ní wàhálà máa wà dé báyìí o so nǹkan mélòó la lè change tá a bá ṣì wà nínú Nàìjíríà tá a bá gbìyànjú láti tètè gbéra ńlẹ̀
Because the more tabashi taku sínú Nigeria, the more ni wọ́n máa distort all this information tó jẹ́ kí a ti reverse. Wọ́n ti parọ́ fún wa since 1914. This is what Britain is good at. Destroyer ni Britain. Britain mọ̀ pé tẹ́ bá mọ̀ pé orí adé ló ń pè. Tó bá mọ̀ pé culture ẹ in tó dájú in táwọn gbé wá, it would have been the best. But wọ́n fẹ́ jẹ́ ká mọ̀ gbogbo eléyìí. That is why we have said many times, trust England at your own whatever. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. As we say, do we need to exit Nigeria? Yes, mo kí ẹni gbogbo Lagos Island. Ẹ má bínú pé à ń jẹ data yín ẹ̀yin tẹ́ wà nílé. It's quite expensive. Data wà expensive. Ẹ̀yin tí ẹ bá lè máa gbọ́ wa tá bá ṣe tán tẹ́ bá lè download it, that is fine. Ẹ̀yin tẹ́ bá ń wò ní live, a mọ̀ lóore torí pé gbogbo yín kọ́ la lè fún ní owó tẹ́ máa fi máa ra internet data. So we are grateful to have Yoruba people at home in Yoruba land àti lọ sórí Twitter space. Hopefully it will stable àti nǹkan ni mo ti ń try láti connect it. Mo kí bàbá wa Ọládàpọ̀ Ògúnmọ́lá. Wọ́n ní you say German chancellor the name and you say Britain is a destroyer. Clarity. Is Britain not the one that destroy our culture and language? German ló change orúkọ, Britain ló create Nigeria. Tí Britain bá fi sílẹ̀ tá ń jẹ́ Yorùbá, a ti change narrative yẹn. Àti German, àti France, àti French, Portuguese, they were all fighting for this land tá ń pè ní Africa. Yes, Britain is a destroyer. Destroyer in the sense that wọ́n gbé ilẹ̀ yẹn, wọ́n gbé Nigeria lé lórí. But what I am saying is that from the discussion after tá ṣe program tán láàárọ̀ yìí, bàbá ní kò sí nǹkankan tó ń jẹ́ orí olókun. German ló change orúkọ yẹn. Mo ní pé German ló change orúkọ wa sí Nigeria. Ẹ gbọ́ mi dáadáa. Èèyàn kan send the VN sí mi, ó lóun ò tẹ́ gbọ́ pé ẹnìkan wà tán ń pè ní King Charles rí. That is what we are talking about, information. Ó nígbà tóun gbọ́ Koikimedia, tóun gbọ́ àwọn media tó kù, lòun ṣe ní understanding pé ibì kan wà tán ń pè ní United Kingdom tó jẹ́ pé àwọn lọ so wá papọ̀. It's not something that they tell you in the primary school. Ṣé wọ́n sọ fún yín ní secondary school? Ṣé o kọ́ ilé ní university? Gbogbo ta ti kọ́ lórí gbogbo Yorùbá platform ta ti lọ ń gbọ́. Many of you gbọ́n kankan bẹ́ẹ̀ rí throughout your 4 years, 2 years, 3 years at the university or in the secondary school. Because wọ́n gba history kúrò lára tó jẹ́ ká mọ̀. And the reason history ò ṣe lè stable ni pé because we are still inside one Nigeria. Tó bá jẹ́ pé a ti dá dúró ni, history will be taught in Yoruba land and you will know everything that I'm talking in the last whatever years you have been in existence. But the fact that many things that ṣe mọ̀ nísìn in the last 5 years, in the last 10 years, is due to the fact that the social media has been now able to communicate. I am live now. People are watching me in China. It was not like that during Baba Olowo era. Mo wà live nísìn, wọ́n gbọ́ mi ní Adó Èkìtì, wọ́n gbọ́ mi ní Ọ̀ṣun, wọ́n gbọ́ mi ní Africa country, wọ́n gbọ́ mi ní Morocco, wọ́n gbọ́ mi ní Italy. It was not like this many years back. And that is what makes it a game changer. Akí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí. Yoruba nation now or never. It's either we have it now or we forget about it. And which one do you prefer? Èwo lẹ̀yin prefer? Do you want us to have a Yoruba nation now? Or you want us to forget it and continue to be called a fake country called Nigeria? Because Nigeria is a fake country. And Nigeria will never work. It does not matter how many things you say or what you hear. Triple DRS, thank you so much. This is the only platform where people learn. I learn a lot
for many of you. Nítorí pé knowledge is something that is a continuous learning. And in the 5 years of this movement, we have all fought together, day and night, morning, afternoon, evening, back to back, not just on this platform, across every platform. Mo ṣe wo Àrólé Bàbá 1010. In tí Àrólé fi ṣe program, èmi ò tẹ̀ ní evidence, mo ní presentation yẹn. And that was a unique presentation. Àwọn 18 lọ vote. Go and watch Àrólé Bàbá 1010. 18 Yoruba people went to vote, and by the time they counted the vote, èèyàn méjì péré ni wọ́n sọ pé vote fẹ́ nìyẹn. Freedom for all, Abiodun George, mo kí ẹ brother mi ní Yoruba land. Ó dà ń bá àwọn èèyàn gbọ́n tí mò ń sọ. Mo ní programu Àrólé 1010, kẹ́kẹ́ cruise, mo kí ẹ, mo salute yín. Ó ṣe program that wọ́n vote níbì kan. 18 people decided to vote for one person. Ó máa wọlé kò ní wọlé, wọ́n vote fún. And eventually, nígbà tó máa ka ìbò yẹn, wọ́n néèyàn méjì péré ló vote. The question is, where are the remaining 16 people? This is why you cannot change any politician, you cannot change the criminal political system in Nigeria. When people say, go and vote, your vote does not count. And you know that, I know that. But why then are you pushing again that Yoruba people should forge ahead and contest for an election in 2027, knowing fully well that this election does not represent us as Yoruba people? Why are you pushing Yoruba people? Yolóṣèlú. Kí ló dé tẹ́ ń push àwọn èèyàn wa pé kó tún wá lọ vote fún yín ní 2027? Èyí tí wọ́n ti ń vote láti many years now, since 1999. It has not brought anything more than pain and disaster for our people. And when people are now arguing that, but ṣé tá bá gba country wa, is it not the same set of people that will be in that country? The question is, we will have the same set of people in Yoruba land, but we will not have the same of criminal people running the government of Yoruba land in the future of a Yoruba country. That is the difference. Ìyàtọ̀ tó máa wà níbẹ̀ nìyẹn. We will have Sanwo-Olu still in Yoruba land, but we will not tolerate a criminal Sanwo-Olu to represent us as our governor or as our politician in the future. Because it does not matter. In South Korea, their president has now been called after he declared a state of emergency, martial law. So don't let Majek Mofes Masonyibo ní as much of this program tí mo fẹ́ ṣe lálẹ́. Torí àwọn program kan wà a máa sọ òyìnbó, àwọn kan wà mo fẹ́ direct ẹ̀ kó wọ etí ẹ̀ dáadáa, even tí Yorùbá mi ò bá dán mọ́rán, mo fẹ́ jẹ́ kó sì gbọ́ kó wọnú etí ẹ̀, kó wọnú etí ẹ̀, kó wọnú etí ẹ̀. Torí púpọ̀ nù yín jẹ́ fi wọ̀n ẹ́, okay, kọ́ọ̀lù kan ti ń bọ̀. Wo sórí púpọ̀ nù yín cotton bud ti wà létí yín, òwú ó ti wà nú etí yín, so a gbọ́dọ̀ bá yín yọ kúrò. A gbọ́dọ̀ bá yín yọ kúrò. Ọmọ tó ń pè ní cotton bud òun lélẹ̀. Àṣàkẹ́ ni wọ́n ti gún etí yín fi gbọ́ràn. So èmi ni máa bẹ́ẹ̀ yọ gbogbo ìdọ̀tí etí ẹ tó ń pè ní Nàìjíríà, máa bẹ́ẹ̀ fàyọ. Àwa gbé ti ilẹ̀ Yorùbá, a máa gbé sínú ẹ̀ díẹ̀díẹ̀. Torí púpọ̀ nù yín mọ tó ń pè ní Nàìjíríà, disaster ní Nàìjíríà. Tó o bá ń ṣe disaster ni, mọ̀mísí mi ò gbọ́dọ̀ sá lọ sí London ní 90s. In the 90s ni mọ̀mísí mi ti wà ní UK. Tó bá jẹ́ pé Nàìjíríà ṣiṣẹ́ gẹ́gẹ́ bó ṣe sọ fún wa, kò jẹ́ kí mọ̀mísí mi sá kúrò. Kó filẹ̀ Yorùbá sílẹ̀ tó ń pè Nàìjíríà, kó wá lọ máa gbé lókè òkun, kó lọ máa ṣiṣẹ́. Iṣẹ́ yẹn ló wá faṣẹ́ yẹn, ó ń ṣe two shift. Ó faṣẹ́. Ó kọ́kọ́ mú ẹ̀gbọ́n mi tó jákọ̀ bí wa, ó mú yẹn lọ London. Nígbà tó yá o tó di bí ọdún mélòó kan, ó tún tu owó jọ nítorí pé wọ́n ń jalè nílùú òyìnbó. Ìwọ tó bá jalè ọwọ́ ìjọba sì máa mú ẹ níjọ́ kan. But olè ni wọ́n ń jà ní Nàìjíríà ni ìyàn kan ṣe máa dé níjọ́ kan, akọ̀dí olówó gbàgà. Tẹ bá béèrè pé níbo ló ti rówó, wọ́n á ní shut up. Ọmọ Yorùbá tó fẹ́ rere fọ́mọ Yorùbá.
ìyẹn làwọn tó wà nílùú òyìnbó iṣẹ́ tá a bá ń ṣe yẹn la máa ń towó yẹn jọ so nígbà tó towó jọ wọ́n máa ń dá àwọn àjọ kan àwọn tó tẹ̀ wà lẹ́sítọ́sítù ọlọ́ọ̀bá ń kí àwọn yẹn wọ́n mọ bó ṣe ń dá àwọn àjọ yẹn 200 èèyàn mẹ́wàá 500 nítorí wọ́n máa ń sanwó tó dáa fún wọn so wọ́n máa ń dájọ àjọ yẹn lọ́ fi mú púpọ̀ nù yín wọ London ọmọ wọ́n ti ní kí n má ṣe pé àjọ yẹn òun ni wọ́n ní kó fi bá wọn ralẹ̀ kó kọ́lé tó gbẹ́sẹ̀ lé tó ní àǹtí mi send owó tó yìí mo dẹ̀ béèrè owó school lọ́wọ́ ẹ̀ níjọ́ yẹn kò fún mi lówó school àjọ ni àjọ yẹn dé làwọn bàbá wa ń ṣe láti ilẹ̀ ẹmu àwọn bàbá alájọ wọ́n máa wá sí shop wọ́n wá collect owó wọ́n wá destroy ilẹ̀ Yorùbá títí kan banking system wa wọ́n jẹ́ kí ó gbérí wọ́n gbé fáwọn ọmọ Ìgbò wọ́n destroy banking system tí ọmọ Yorùbá set up tí a fi ń operate nínú Nàìjíríà wọ́n gbé gbogbo ẹ̀ wọ́n gbé fún Haúsá wọ́n gbé fún Fúlàní wọ́n dẹ̀ gbé fáwọn ọmọ Ìgbò àbí bó ṣe ṣẹlẹ̀ kọ́ nìyẹn ṣe wá rò pé ọmọ Ìgbò tó ọtọ́ gbé fún yẹn ó máa nífẹ̀ẹ́ àwọ in tó jẹ́ kó jẹ́ economy base ilẹ̀ Yorùbá wọ́n fàyà wọ́n destroy ẹ̀ ó wá di pé àti jẹun àti mu ó di gbàsígbòsì ẹni tó bá fún 50,000 báyìí tó bá fún 10,000 a máa ṣe rábàbà fún ẹ 50,000 yẹn ó jẹ́ kó jẹ́ 50 million naira tó jẹ́ ọmọ Yorùbá kọ̀ọ̀kan máa ní lákàùntẹ̀ tó bá jẹ́ pé Nàìjíríà ń ṣiṣẹ́ but tá bá délẹ̀ Yorùbá tán lágbára àwọn tó nílẹ̀ Yorùbá the ancestral land ó nídìí láti máa tọrọ owó lọ́wọ́ anybody. Kí ló fẹ́ tọrọ owó fún nígbà tó bá ń ṣiṣẹ́ tó ń produce nǹkan kan níbi tí mo jókòó sí yìí nísìn oríṣiríṣi nǹkan ni mo lè fún yín as an example n tó ń produce in tí mo fi nu gíláàsì mi nísìn ara tó ń produce náà ni pépà lásán ni wọ́n kọ̀ gbọ́n kankan lé lórí sódà tó bá ti fi nu gíláàsì yẹn á clean ẹ̀ dáadáa. Ṣé a lè ṣe glass nílẹ̀ Yorùbá ṣé a ní raw material tó fi ń ṣe glass ẹ dá mi lóhùn nítorí a ti gbọ́ olùwà glass rí níbo ló wà lénìí ó ti lulẹ̀ bí àṣà bàbá Tinubu èmi ló kàn ẹ lọ gbọ́ àròlé tẹ́ntẹ́n Tinubu ó ní mo ti sin gbogbo yín tán ó ní eléyìí dàpọ̀ eléyìí tí kò bá ń ṣèmi kò lè di gọ́fúnà wọ́n bí Tinubu tábà tó máa sọ̀rọ̀ statement bẹ́ẹ̀ nígbà tá a bá délẹ̀ Yorùbá because a fẹ́ system tó ń ṣiṣẹ́ a fẹ́ kéèyàn kan sọ pé èmi lè ní sọ ẹ́ dèèyàn báyìí tèbí kan tí gbogbo yín fi ń lọ́ọ̀fù Tinubu nìyẹn òun ló sọ wọ́n dèèyàn báyìí òun ló sọ wọ́n no ìlú ló máa sọ gbogbo wa dèèyàn ní dèèyàn kó sọ wá dèèyàn nígbà tí mo dé UK mo ò nídìí MP mi kó sọ mí dèèyàn mo ò nídìí gọ́vnà mi kó sọ mí dèèyàn system tó set up ló ní Koiki ṣó lè faṣẹ́ mo ní mo lè faṣẹ́ irúṣẹ́ wo ló lè ṣe mo ní mo kàwé púpọ̀ ṣé mo lè ṣe kitchen porter nígbà tí mo ṣe kitchen porter mo fi ra mọ́tò ní London mo fi tọ́jú ìyàwó mo fi ń tọ́jú ọmọ ṣé wọ́n lè fi kitchen porter ṣó lè fi tọ́jú ọmọ àti ìyàwó nínú Nàìjíríà lẹ́ni kitchen porter ni mo sọ o mo sọ pé wọ́n tó ń jalè ní báǹkì oníyàn kan mo forúkọ bò láṣìírí lára àwọn báǹkì yín ni nígbà tó jalè tán ó ra odindi ilé sí Amẹ́ríkà ẹni tá a mọ̀ ní gbogbo yín mọ̀yàn tó jalè bẹ́ẹ̀ rí má máa sọ pé ó mọ̀ wọ́n kò ń ṣèmi ni mo mọ̀ personally but ẹni tó mọ̀ wọ́n tó ṣàti sọ fún mi pé ẹ tẹ̀bí ó ṣàyẹ ó mọ bó ṣe ń lọ olè ajíbo olè ó wá dé Amẹ́ríkà ó wá ń bùgá báyìí ó ń bùgá sáwọn tó ń faṣẹ́ tó yẹ pé tó bá ti lọ látàárọ̀ báyìí 12-hour shift owó mọ́gẹ́jì wọn báyìí ó ń pile up ní tó bá miss 1 month tó tètè catch up wọ́n máa gbalé mọ́ ẹ lọ́wọ́ olè tẹ́ni yẹn jà nínú báǹkì yín ṣé ń dárúkọ báǹkì yẹn jẹ́ ń ṣe bó láṣìírí ìkan náà àwọn báǹkì yín ni olè ló jà nínú báǹkì yẹn ó ra ilé eléyìí ń ṣe àwọn big people just small person nínú báǹkì ó mọ èèyàn bẹ́ẹ̀ náà nà má máa sọ pé ó mọ èèyàn bẹ́ẹ̀ olè mo kí ẹ Tony Ages olè ajíbolè olè àwa máa wá dé wá máa béèrè pé tó bá wá fúnyàn ní £10 àwa máa wo £10 yẹn wọ́tẹ̀ náà wà tá wà ní London à ń fúnyàn ju 10,000 naira lọ no ṣé o mọ̀ pé 10,000 naira yẹn èèyàn bíi 20 la máa ń fún 10,000 níbí 10,000 lọ́hùn 10,000 níbí ìyá mi kan pè mí wọ́n náà láti delete nígbà tó fẹ́ send owó sí mi
mo wá ní send the true length file wọ́n ní mo ti delete mo ní ṣé kò sí mọ́mì wọ́n ní àwọn ti send owó títí àwọn gbàgbé pé ìjọ kan wà àwọn gbọ́dọ̀ san car insurance àwọn. Irú system tẹ fẹ́ nìyẹn, system tó máa jí lóru ní Nàìjíríà tó máa dolówó lọ́sàn-án. Olè ṣé bọ́ ṣe ń ṣe ní China nìyẹn. Olè jalè ní China wọ́n máa gé orí ẹ, jalè ní Saudi Arabia wá forí ẹ bẹ́ ògún. Ṣé o mọ̀ pé wọ́n ń bẹ̀rẹ̀ èèyàn sóògùn ní Saudi Arabia? O mọ̀ alájà ti máa ń sọ fún yín gbogbo ní Saudi Arabia for more than 20 years. Ọdún ẹ̀ wà níbí báyìí o tó bá fẹ́ kí n play. Ó ti dé sílẹ̀ Yorùbá ó ń kiri ọjà ta ni. Mọ̀ sí mi ní kí n má ṣe pé ẹ ṣáà jẹ́ kí n calm down. 20 years ló bẹ́ẹ̀mi ṣe gbé ní 27 years ní UK kí wọ́n á dé kí wọ́n á kiri ṣèbí torí pé àwọn ìlú kan sàn jura wọn lọ ni. How can somebody live somewhere for 20 years? Kò ń ṣe pé wọ́n ṣògùn fún no system ò dánlé ni ó ti fowó ránṣẹ́ títí bọ́kọ ṣe ń jẹ owó lóyìn fẹ́yàwó mi tiẹ̀ nígbà tó máa délé kò gbá kankan. Ó ní ẹ̀gbọ́n mi Koiki ó nífẹ̀ẹ́ mi tó àti olóyè Ìgbòho. Àwọn yẹn dúró fún rálì ni àwọn yẹn dúró fún rálì pé tí rálì dé báyìí káwọn bọ́ sójú títì. Ìwọ sọ pé ò jáde má jáde. Wọ́n náà ń kiri ọjà nísìnyí kọ́ ba lè jẹun kọ́ má máa lọ gbé mọ̀ káwọn sọ̀rọ̀ àlùfàǹṣà níbí báyìí kọ́ má lọ máa gbé ìsàlẹ̀ sílẹ̀ káwọn ọkùnrin máa gbasi kọ́ máa fi gbowó dignity. Somebody that live mo ní Saudi Arabia yẹn àṣírí Saudi Arabia ò lè rí nítorí pé o kò lọ sí Mecca o lọ fún hajj o lọ fún umrah. Ọ̀rẹ́ mọ́mísí mi kan ti lọ rí tí dọ́kúmẹ́ǹtì wọn sọnù níbẹ̀ in tí ojú wọn rí after tí gbogbo àwọn tọ́jú ọlọ́ ti padà sí London nítorí pé o máa ń take process kó tó lè issue biometric ẹ padà fún ẹ. Tó bá ti sọnù o máa ṣe sùúrù ni because gbọ́dọ̀ verify pé ṣé kò ń ṣe fraudulent people bí Nàìjíríà tó sọ pé èmi lélẹ́yìí gbogbo alamolúwọlé náà àwa la mọ̀ nípa dọ́kúmẹ́ǹtì ìjọ àwa Yorùbá ni báwọn Ìgbò ṣe ń ṣe drug làwa náà ń ṣe dọ́kúmẹ́ǹtì oyè yín náà kí lẹ sọ Prophet Lekun Ayọ̀ wọ́n ní you are right someone close to me share 110k yesterday to 25 people. So tó bá wá fún yàn kan ní gbogbo owó yẹn báwo làwọn 24 tó kù ṣe máa survive? Ṣé o mọ̀ pé ẹni tó bá fún ní 10,000 á tẹ̀sí gbádùn fúnjọ́ méjì ó lè padà wá níjọ́ kẹta o kó tún wẹ́lò míì lọ. Mo kí brọ́dà mi Ṣẹ́gun, mo kí Daniel Akínyẹmí, mo kí bàbá mi Mojí Ìdòwú Akíntọ́lá, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín, mo kí àwa Àjọkẹ́ Jésù. Gbogbo Ifọ̀ mo like àwọn Ifọ̀ àwọn yẹn ní Koiki bàbá yóò tí announce mo ní kò tí announce bí kọ́ ni máa announce àwọn èèyàn prepare mo ní ẹ lọ máa bọ Ògún kẹ́ bọ Èṣù àtògún méjèèjì yẹn tó jọmọ Yorùbá ni mo bá sọ̀rọ̀ nísìnyí o mo bá mọ alẹ́ Yorùbá sọ̀rọ̀ mo bá Fúlàní sọ̀rọ̀ ọmọ ògidì Yorùbá máa bọ Èṣù kó dẹ̀ bọ Ògún ká dẹ̀ fi tó kù sílẹ̀ fọlọ́run Jésù Kristi àtànábì Muhammad sallallahu alayhi wa sallam. Mo kí ẹ brother mi Olúfọlábí Adéníyì. A ní ìrìn àjò Yorùbá nation bẹ́ẹ̀ ni international tifti ITT MKO Abíọ́lá bàbá olè àwọn Fúlàní padà pa náà ni kò ń sọ̀rọ̀ ẹ̀rín. MKO Abíọ́lá criminal olè wọ́n padà pa náà ni ó náwó sí gbogbo northern part of Nigeria farm tó nílé ní àìmọye hectares wọ́n ti pín mọ́ra wọn lọ́wọ́ wọ́n bí àwọn ọmọ Abíọ́lá dá kọ́ lọ sí north kọ́ lọ máa jà fún bàbá wọn pé bàbá wọn ní ilẹ̀ níbẹ̀ wàá bẹ́ orí wọn sógun lọ́hùn ni. àwọn náà ti ya mọ̀ gbogbo tí bàbá wọn ní north wọ́n ya yáfẹ̀ fún wọn lọ́hùn. gbogbo ìdààmú tí Tinubu ń ṣe nísìnyí tó ń lọ ń ṣe sí north òun àtọmọ ẹ̀ wàá padà pa wọ́n náà nítorí pé northern Fúlàní bàbá wèrè ni wọ́n dáràn ni wọ́n. Mo kí ìyá mi Adébímpé Adéfìsáyọ̀. Mo níbí báyìí láti máa kọ́ ọgbọ́n gbọ́ ilé tí mo fẹ́ sọ yìí jàre jẹ́ mú ẹ débẹ̀. Mo kí ìyá wa
tí ìdáhùn bẹ́ẹ̀ wọ́n yìnbọn sí mi. wọ́n yẹ olóyè wọ́n yìnbọn sí àbí olóyè wa náà ń lọ́bọ̀ ọmọ lọ́wọ́ ṣé wọ́n náà lè lọ́bọ̀ ọmọ Fúlàní lọ́wọ́ ó máa ṣiṣẹ́ débẹ̀ ni òkè tí Fúlàní bá pàdé ẹ nísìn tó bá pàdé ẹ lọ́nà tẹ́ bá jọ pàdé ṣó lè sọ fún Fúlàní kó mú ọ̀bọ̀n ọwọ́ ẹ̀ wá fún ẹ ṣó lè command Fúlàní pé ìbọn ọwọ́ ẹ̀yẹn ó yá gbélẹ̀ jókòó síbẹ̀ yẹn àwọn ọba gan ní gbẹ̀tùgbẹ̀tù mọ́ wọ́n pa ọba 3 ní ilẹ̀ Yorùbá ṣé ọba yẹn wọ̀nà ní wọ̀nà pé sọ́nà dalé ní tó ìyàn máa ṣẹ́kọ̀nà ìyàn máa ṣẹ́kọ̀nà ìyàn máa ṣẹ́kọ̀nà. wọ́n sẹ́ndì fídíò kan sí mi mo ti gbọ́ arákùnrin yẹn rí bọ́jọ́ tó kọ́kọ́ ṣe fídíò ẹ̀ bí ìgbà tó ń fi lárúbáwá sọ̀rọ̀ ni láti Saudi Arabia ẹgbọ́n tó sọ nísìn pẹ̀lú òyìnbó farabalẹ̀ kó gbọ́. Assalamu alaikum, hello ladies and gentlemen. Wa alaikum salam. I ask Allah. Mo ń bọ̀ ní sùúrù mo fẹ́ jẹ́ ká gbọ́n tó ń sọ dáadáa máa délẹ̀ lérí torí wọ́n tó náà ní délẹ̀ lérí yẹn ìwọ lò ní báwa délẹ̀ torí àwa máa délẹ̀ lérí ìwọ tó ò pé jẹ́ kí ilẹ̀ lérí yẹn wá sí ìṣẹ̀ ìwọ lò ní báwa délẹ̀ torí àwa máa délẹ̀ lérí lágbára àwọn tó láyé tó lọ́run ní dákẹ́ a máa lu irin yẹn títí a máa lù ú sàlámà lẹ́kùn ẹ̀yin èèyàn wa plan B ẹ má bínú mo like soundtrack ẹ jẹ́ àlọ́ sọ́dọ̀ Bishop Adesina our money man our financial ìyá mi Sherifat Agbabi Akamuki Bishop ẹgbọ́n sókè à ń gbọ́ yín. ẹkú iṣẹ́ takuntakun ètò nìyẹn Koiki, thank you. ẹ má yẹ kí n sọ gbogbo ń tẹ fún mi lánàá torí ẹ fún mi láwọn nǹkan tó pọ̀ gan àwọn oúnjẹ kan wà tẹ́ jẹ Bishop gbé mi débẹ̀ Bishop Adesina ẹ má yẹ ká sọ yẹn mo sì ń gbádùn àwọn kankan tí mo gbé wálé ẹ mọ̀ fáwọn àjẹbọ máa ń di ẹrù wálé ni mo make sure pé mo gba nylon bag lọ́wọ́ Bishop tí wọn náà bá lọ pàtí Nàìjíríà ṣé òun mú nylon bag dání ṣé o tó ń wojú mi tó máa di àmàlà tó máa di gbogbo ẹ̀ sílẹ̀ èmi náà dín nǹkan lọ́lé ẹgbọ́n sókè Bishop. káwọn èèyàn wa níbi tí ẹ máa jáde díẹ̀díẹ̀ kọ́ máa jáde irú bẹ̀nẹ̀ yẹn ojú títì wọn ibi tọ́kadà ń gbà yàtọ̀ síbi tí mọ́tò ń gbà ètò everywhere. Bishop ẹ fẹ́ gbé mi débẹ̀ o Bishop ẹ máa sọ̀rọ̀ lọ mo fẹ́ lọ mú kọ̀ọ̀kan wá intense sọ yẹn ẹ mọ̀ pé mi náà ti wà mo gbọ́dọ̀ lọ sí African country kí n wà civilized àbí bẹ́ẹ̀ kọ́ ẹ̀yà ẹ máa sọ̀rọ̀ lọ mò ń bọ̀ mo fẹ́ mú kọ̀ọ̀kan wá. bí o tiẹ̀ lówó gun aeroplane lọ Amẹ́ríkà ọ̀ lọ Europe wá owó mọ́tò kọjá bọ́dà kó tiẹ̀ lọ́jọ́ kan ọjọ́ méjì ní Benin kó padà wọ Nàìjíríà ọpọlọ ẹ máa change wàá mọ̀ pé inú òṣì inú ìyàlẹ̀ wà níbi oko ẹrú lẹ wà you are not exposed at all ṣebí Yorùbá ni wọ́n níbẹ̀ nìyẹn Yorùbá ni wọ́n ìfàdífà fáwọn tó kó wọn lẹ́rú French ni àwọn ń sọ àwa ń sọ òyìnbó ọ Yorùbá ni wọ́n tẹ̀ bá sọ Yorùbá wọ́n sọ Yorùbá sí padà ọmọ Yorùbá ni wọ́n bọ̀tọ́ bá wọn English ni wọn ò gbọ́ díẹ̀díẹ̀ bọ̀ French làwọn sọ bọ̀tọ́ pọlọ wọn ò wọn ọjà náà kọ̀rọ̀ wọ́n tó ìlú wọn ẹkọ́nọ́mì wọn ti wá tún níláárí ju ẹkọ́nọ́mì Nàìjíríà lọ ọmọbìnrin ègùn mélòó lẹ fẹ́ kó wá máa ṣe houseboy fún yín ní náà wọn lè wá bí láéláé àbí kẹ́yìn àwọn èèyàn wa gan ló wá lárí lọ Bishop kọ́ lè fi sẹ́fà wọ náírà padà. Bishop Adesina ṣe ń gbọ́ mi ṣe Bishop ń gbọ́ mi ẹ̀yin lè má rí mi bí àtẹ̀bá ní another phone èmi náà wá rò pé mo gbọ́dọ̀ débẹ̀ o ní bá lọ ra in tí máa gbé sórí akoto tí máa gbé sórí torí mo láìkọ̀ padà gan àbẹ́ rí báyìí. bí ẹ dakoto lórí ọ̀kadà. má dé tó bá wà ní tó bá dé Benin Republic ikú pa ẹ́ ọlọ́pàá máa mú ẹ délé ọlọ́pàá lẹ́jọ́ máa délé. ọlọ́pàá and you know funny thing ọlọ́pàá tó máa mú kò gbé bọ́dá ní o ò ní ìdásí sá lọ kò síbi tó sá lọ. I mean
so organized. Now, wèrè kan láàárọ̀ yìí tó ní òun ganja Yorùbá. Tó ní wọ́n di mákẹ́tì ìlú bàbá ọmọ Fúlàní. On the market Yorùbá. On the market in Nigeria. Okay. Ṣé ta ló fẹ́ mákẹ́tì Nàìjíríà mú báyìí? Because now, ọ̀rọ̀ kan la sọ lẹ́sìn. Is it a lie? It's not a lie. Why are these people living in lie and denial? Their life is falsehood. Their root is falsehood. Okay, Nigeria, but they have constant light. They regulate that light. But Nigeria don't want to know. Okay, are we demarketing Nigeria for saying that truth? We are on jail. For no reason, and they will come and give you bill to pay for darkness. And we are saying that, and a madman is the one that will say we are demarketing Nigeria for saying that. There is something pathetically wrong with Nigeria system, Nigeria politicians, and people defending Nigeria. Something pathetically wrong with them. Something pathetically wrong. Nígbà tí mo á wá ìdí kí ni ìtumọ̀ ganja Yorùbá tó ń sọ ganja when I research what ganja torí mo kọ́kọ́ ń ro olórí burúkú ló bá Koiki fà lórí ó gbé Koiki dìde lórí ṣó tí Koiki sọ̀rọ̀ báyìí. Ẹ̀fọ́ túmọ̀ ganja ni. Ganja means senseless. Wow. So when he say his name is Ganja Yoruba, he say senseless Yoruba. That's his name. That's what he's trying to portray. So he's not a Yoruba Omo Fulani. Wow. Because any Yoruba doesn't think Omo Fulani. So that's what he's saying. Senseless Yoruba. That's his name. Ganja Yoruba. That's the reason everybody I want to fight, go to far cannabis. Everybody want to become senseless. Become senseless. So, àwọn míì náà bá fẹ́ fẹnu pé wọ́n ní ganja, ó ti fa ganja. Senseless. Wow. That's the meaning. That's the meaning. So, ọmọ Fúlàní ni ìlú bàbá ẹ̀ ni wọ́n dì market. Láti fòtájà lọ. Ó ní àǹdí market in Nigeria. I can't understand that. They àǹdí market in Nigeria. Ṣé country ní Nigeria? Ta ń di market. Ta ló wọ́n fẹ́ market yẹ fún báyìí. Ta ló fẹ́ market. Ṣé wọ́n gbogbo fraudulent kìíní tó ń ṣe kiri tí media gbé káàkiri. Is it a lie? Ṣé à ń parọ́ mọ́ Nàìjíríà? Is it a lie? Ṣáwa ń parọ́ mọ́ Nàìjíríà? Is it a lie? So there is something pathetically wrong with them. There is something pathetically wrong. We have mad people in public office in Nigeria, and that madness has spread over the people that are eating from them. You know, madness is toxic. It's toxic. Wèrè máa ń ràn. Tó bá gbé ọmọ tí wèrè, tó bá tọ́jú ọmọ yẹn fóṣù mẹ́fà, ọmọ yẹn máa bẹ̀rẹ̀ sí behave like wèrè. Kò lè gbádùn mọ́ títí tẹ bá gbé kúrò tẹ máa fi train ẹ̀ dàgbà. Ó máa ní characteristics yẹn, ó máa ṣàjẹ́ sometimes. Ọmọ yẹn ò yá wèrè o, bọ̀ ẹni tó tọ́jú ẹ̀ wèrè ni. It's part of law in psychology. It's called psychoanalysis. Psychoanalysis theory. It's a theory of influence. There are two ways in which you get internalized. You can get internalized through influence, and that is the one I talked about. And the second one, you can get internalized through genetic heritage. So, o lè dá ìfun ìyá ẹ jẹ láti ara wípé láti inú ẹ̀jẹ̀ wípé òun ló bí ẹ. O tún lè dá ìfun ìyá ẹ jẹ
láti wípé òun ló tọ́ ẹ tí ò bá ń ṣe òun ló bí ẹ tó bá tọ́ ẹ ò lè já fún ẹ jẹ wípé òun ló tọ́ ẹ ó máa influence ẹ o tún lè já fún ìyá ẹ jẹ láti wípé òun ló bí ẹ láti inú ẹ̀jẹ̀ fún wípé that is so it's called psychoanalysis theorem two type of theorem of psychoanalysis. Okay. So àwọn tó ń jẹ lábẹ́ Nàìjíríà will behave as much as people ruling Nigeria. It's normal. Okay. So ganja baba ganja. Okay, brother mi Olúbùnmi Adéwálé. Ara àwọn tó ń jẹ lábẹ́ Nàìjíríà nìyẹn so kò ní ṣòro láti mọ̀. Pé wọ́n di mákẹ́tì ìlú irọ́ ìlú bàbá ẹ̀. Bishop. Let me give other people to talk. Thank you so much. That is Bishop Adesina. Ẹ̀yin náà lè pè wọlé brother mi Olúbùnmi Ọlọ́run máa bá ń fi ṣọ́ ẹ̀ṣọ́ many of you don't know me, but at least mo dúpẹ́ pé prior before we started this, I was not somebody that was not accessible to people. One of those that had access to me sometime, I believe, between 2015 or thereabouts, or before 2018, brother mi, Adéwálé Olúbùnmi, a jọ pàdé ní àdúgbò kan l'Ékòó, just like many people that I was able to engage before we started this campaign for Yoruba Nation. Why did we start the campaign? Saleni tó lè explain kí ni reason that she start the campaign Yoruba Nation that she tẹ̀lé Baba Akintoye. But before we do that, because Bishop pè lẹ́ǹkan a fẹ́ gbọ́n kankan lẹ́ǹkan prior before Bishop made a call, mo fẹ́ ká padà ká lọ gbọ́ video yẹn. This man did one video before. So many of you might recognize his face, as you can see in the phone. He had a video that he talked about God in Arabic. God, please divide Nigeria. God, Ya Allah, Ya Allah. Moke Baba Misaliu, Babatunde, Mr. Bamidele Muhammad. Mokiyawa Ayin Babawa, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Mr. John David, mo kí gbogbo àwọn èèyàn wa. Mr. Adeoti, mo kí yín. Ẹ rántí pé arákùnrin, you must have seen a video of him before, tó ń sọ Arabic. A ṣe láti wá àwọn èèyàn tó bá wa translate it. What he was saying then was, God, please divide Nigeria. He has done another video again. And this time around, he decided to speak in English. This is not an AI video, because artificial intelligence, that means somebody can do a write-up. What is Jackie write-up? it happened in northern Nigeria. It happened that they kill Igbo people or they kill any southerner. The story will be different. The story will be different. You know, Igbo people with propaganda. So alhamdulillah, carry a JJJ go without sharing of blood. Very simple. We are deceiving ourselves every time. One Nigerians, but we are not one to our. Egbo statement here. We are deceiving ourselves by calling ourselves one Nigeria. Some people now they're watching, but their prayer is that intan ṣe kò ní bọ́ sí. So even when they understand, one more dájú pé there is nothing called one Nigeria. Mo kí bàbá wa Ọládùn ní orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Mo kí ìyá mi Afọláṣadé Deborah tí mo fi tọ̀wọ̀tọ̀rọ̀ dárúkọ Ọlágúnjú. Jẹ́ ń bá mi kí ìyá mi gbogbo àwọn ìyá wa dáadáa, ìyá wa Comfort Ọlágúnjú. Mo kí ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà. Mo dúpẹ́ lọ́wọ́ mọ́mì wa tí ó tọ́jọ́ mẹ́ta tá ti gbúrò wọn. Just like many people get tired and fed up. Ọ̀pọ̀lọpọ̀ yẹn wà tired and fed up during the course that the direction that the movement was going, they were confused, they were not sure, especially nígbà tí Janwe Kukute, ẹmọ Kukute yẹn, ẹmọ Kukute, mo yẹn. According to the time,
èmi lọ́lọ́run fún bàbá dìbọ́nkà àti gba orílẹ̀-èdè wa ẹ máa jó ẹ máa yọ̀ mo fẹ́ dárúkọ ẹ̀ ní Jesus is Lord ó jẹ́ pé mo mọ orúkọ ẹ máa jó ẹ máa yọ̀ a ti wà lórílẹ̀-èdè wa èmi lọ́lọ́run fún Azeez Shakiru mo kí ẹ bá ṣe ń sọ̀rọ̀ títí di wákàtí a sì láwọn tó ń tẹ̀lé so ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ọkọ̀ òpódà nígbà kí ló ń pa Mudashiru lẹ́rìn ìyá wèrè mo kí ní Abidjan ìyá 2x2 bá àṣà sísítà mi ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ó fẹ́ fún lọ́rùn pa torí pé ó fún ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ní wàhálà ṣe tó pọ̀ ìyẹn náà wá fún lọ́rùn dáadáa kò fi lọ́rùn lẹ̀ ìyá wèrè kùkùté 2x2 mo mọ bí ọpọlọ àwọn èèyàn ṣe yòrò ìyá yẹn ló mú gbogbo ìrìn àjò ó dá síbì kan bọ̀ ọlọ́run ò bà ìrìn àjò yẹn jẹ́ nígbà tí bàbá Kítóyè tó ní ẹ fi sílẹ̀ tí ó náà lọ́lọ́run fún ẹ̀yẹn fi sílẹ̀ ẹjẹ́ a máa bá ìrìn àjò yẹn lọ so mo kí ìyá wa yẹn mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ ti dùnyàn nú lẹ́ni kò ń ṣèmi lẹ dùnnú àwọn èèyàn máa rò pé bí a ta bá ní kọ́ sọ́pọ́ọ̀tì bí a ti máa jẹ ní mọ́mí wa yẹn lórí show ó ti pẹ́ tó ti bí àwọn tẹ̀ gbọ́ program mọ́ nígbà tí gbogbo ẹ ti sú wọn understand gbogbo ẹ sú everybody it's understandable orí live show tá à ń ṣe lọ tí mo ní a fẹ́ ra fóònù fún yàn kan pé ká yọnu owó tó wà ńlẹ̀ nìyá yẹn wá sọ fún mi pé àwọn èèyàn tẹ́ ń pè mí sí kọ́mẹ́ǹtì ẹni pé Mr. Koiki yàn kan ń béèrè lọ́wọ́ yín mo lè confirm pé wọ́n send 400,000 pé ká fi ra fóònù méjì àwọn èèyàn kan wà tí ẹ pé wọ́n wà ready but ó mọ direction tó ń lọ èmi kọ́ lọ́ fún lówó yẹn mo rẹ̀ ti dun ìkànnà àwọn tó jẹ́ staff wa 200,000 mo ti send ẹ̀ sí ó ti ra fóònù yẹn mo rẹ̀ ti share receipt fóònù even though pé wọ́n béèrè lọ́wọ́ mi yáyàn béèrè lọ́wọ́ mi àti fídíò ẹni yẹn èmi kí mo fi fóònù ṣe gbogbo ìtọ́ wà lọ́wọ́ mi mo ti lò tán mo ní ìyà kan ló ń jẹ èmi ẹ̀yin tí ẹ wà in danger ní kájọ gbara wa sílẹ̀ èèyàn mélòó la fẹ́ ra fóònù fún but tá a bá wà ní country tó ń ṣiṣẹ́ wàá lọ ṣiṣẹ́ wo fóònù tí mò ń lò yìí òun ni èyí tí mo fi ń ṣe Facebook Koikimedia every month ni mò ń san repayment as a contract phone ní London the last bill tó send sí mi £42 ni ó mọ̀ pé tó bá send owó pọ́ fẹ́ yọ owó l'account àwọn tó wà ní UK ló lè understand because ẹ̀yin ò ń ṣe direct debit ní Nàìjíríà àbẹ́ máa ń ṣe direct debit tó bá dénú account yẹn tó bá báwó ń bẹ̀ èyí tẹ́ wà ní UK kí ló máa ṣẹlẹ̀ wọ́n dénú account yẹn ní last month wọ́n báwó ń bẹ̀ ó ta padà mo ṣẹ̀ wá sanwó yẹn later ní £42 but I have a good phone that I'm using phone 1 2 3 4 5 6 7 mẹ́fà ló wà lọ́wọ́ mi bí ṣe ń ṣe program báyìí eléyìí la fi ń gba call gbogbo ìtókù a fi ń ṣe program látara pé mò ń ṣiṣẹ́ ni mo ṣe lè gba fóònù ní London kò ń ṣe gbogbo èèyàn náà ló lè gbà á ẹ̀yin náà máa ń gba easy byte àbí bẹ́ẹ̀ kọ́ kí ni mo fẹ́ fààyàn bẹ̀ ni pé àwọn ọmọ Yorùbá tó wà níta rẹ́dì láti ṣe ẹ̀tọ́ kírìn àjò yìí lè lọ síwájú but ọ̀pọ̀lọpọ̀ tí à ń ṣe bọ̀ tí irú àwọn ìyá yẹn fẹ́ dàrú ó jẹ́ kó sú ẹlòmíì wọ́n náà wọ́n lè ṣe mọ́ so mo kí mọ́mì wa yẹn bọ́ọ̀ tẹ̀sí lórí program mọ́ nísìn wọ́n nítorí kó ti pẹ́ gan táwọn ti gbọ́ program wọ́n náà wọ̀n dẹ̀ láì káwọn máa gbọ́ program káwọn èèyàn kàn máa pè ká lọ ṣe báyìí ká má lè kó ń ṣe gbogbo èèyàn ló lè ṣe but adúpẹ́ fún wọn mo kàn ní kí n appreciate wọn ni so fún nǹkan tó kù ẹni tó máa lọ rà yẹn lọ́la àrírí ìṣòro fún ìyẹn tẹ̀ tún sọ̀rọ̀ pé òun fẹ́ fóònù kan mọ́ ní bọ́jẹ̀tì tó fún wa lélẹ́yìí ọlọ́run dẹ̀ ní jẹ́ kí n tó àdìmọ́ ìtọ́ ti fún wa yẹn la máa torí pé àní
múra fún rally tó ń bọ̀ yìí níwọ̀n bá díẹ̀ tó kù yìí a máa múra lọ ni so mo kí ẹ̀yin tẹ́ wà lábẹ́òkúta má yẹ kẹ́ni kankan deceive brother mi ó ní Nigeria is finished I send something to your WhatsApp now mo ní lè rí kọ fóònù yẹn náà la fi ń ṣe program ó dà mò ń bọ̀ ẹ jẹ́ kí n kọ̀ sáré jáde kí n lọ check ẹ̀ mò ń bọ̀. tẹ́yìn náà bá ń ṣiṣẹ́ tó wọ́n wọlé mo kíyà tó bí mi lọ́mọ wà lè ra fóònù fún rẹ so àwọn tó ń support wọ́n sì trust wa ni so wá rí ìwọ tó ń complain mo gbọ́ pé wọ́n náà tuntun complain nínú group yín kọ̀ọ̀kan brother mi kan send the voice note sí mi wọ́n ní ṣe gbọ́ yẹn tètè rí Koiki nísìn ṣèbó náà wọ́n ní drone tẹ́lẹ̀ níbo ni drone ti tẹ́lẹ̀ wà kí ni problem tiẹ̀ ṣé wọ́n lo lówó ṣé owó ẹni ṣèbá àwọn tó lówó lọ trust platform wọn lọ fi kólẹ̀ ṣé owó ẹni ọmọ àlè wọ́n sì mi dẹ́ ti ní kí n má bóyín mọ́ tẹ́ bá ti gbọ́rọ̀ owó báyìí àtẹ̀mí bàbá wàhálà làwọn náà jẹ́ fún wa èmi fẹ́ kí Biafra lọ mo prefer pé kí Biafra lọ than pé kí ilẹ̀ Igbo ṣì wà kájọ wà nínú Nàìjíríà because tí Biafra bá lọ tí Yorùbá bá lọ government to government wa a máa jọ ṣe òfin tí ó máa mú ọmọ Igbo tí ọmọ Igbo náà ìjọba wọn máa mú tiwa tí abájọ rófin bọ̀ ní Nàìjíríà nísìn kò sí òfin tẹ́ fẹ́ fi de Igbo mọ́lẹ̀ and vice versa Igbo sọ fún wa pé ìjọ Monday o wọ bí bàbá ẹ̀ dá kó gba ọ̀dọ̀ wọn kọjá kódà gọ́fúnà gan ń jáde níjọ Monday Àbújá ló máa ń sùn nítorí pé síta tó mú wà wọ́n dẹ̀ wà justified for calling sit at home because wọ́n náà wọ́n fẹ́ Nàìjíríà mọ́ ọdún oríṣiríṣi ti jáde èmi ò gbọ́ ní mo kàn gbọ́ kékeré kan mo wá pe brother mi mo kàn rẹ́rìn wọ́n wà lábẹ́ ètò báyìí nísìn èlò láti gbà èlò lọ ti donate èyí tẹ́ ń ṣe fún wa àdúpẹ́ fẹ́yìn kò ní tán bẹ́ẹ̀ and we will not disappoint you mo kí àwa Ọmọ́táyọ̀ mo kí gbogbo ẹ̀ sisters mi a kú ọrọ̀ ajé mi ibùdó pa mọ̀ pé ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá ó ń decline bàbá mi Adébísí bòbóyè wọ́n ní orí adé not orí olókun they have destroyed our culture for àní bàbá Kítóyè ló pè mí wọ́n ní bo ni mo ti gbọ́ pé orí olókun ni wọ́n ní kò sí nǹkan tó ń jẹ́ orí olókun bàbá mi Olúwa Káyọ̀dé Daniel ni it is not possible to unite ẹ má bínú mo tètè rí àwọn kọ́mẹ́ǹtì yẹn ìyàwó Deborah ni we cannot unite kí ló dé tá a lè unite why is it that mo fẹ́ sọ òyìnbó mo fẹ́ sọ Yorùbá nítorí àwọn ọmọ Yorùbá là ń bá sọ̀rọ̀ nírọ̀lẹ́ yìí tá a bá fẹ́ ṣe èyí tá a máa bá àwọn ọmọ English sọ̀rọ̀ àwọn Europeans máa sọ English kí ló dé tí a lè unite ká dẹ̀ remain in one Nigeria kí ló dé ẹni tó bá fẹ́ pè wọlé ojú òpó wà ní ṣíṣí kí ló dé tí a lè unite nínú Nigeria mo kí yàwá Rachel Olúwa bí ṣe ń yọ glasses yẹn sometimes reflection yẹn mo like mo kí yín yàwá Rachel bàbá mi Balógun Ìdòwú mo kí yín ẹni tí bá dárúkọ ẹ má bínú bí a torí pé cross post mo lè má rí yín bàbá mi Mo JP bàbá dáadáa mo kẹ́yìn mọ́mì mi mo kí gbogbo àwọn ọmọ Yorùbá tó wà ní northern part of Nigeria mo kí wọn ní Kano aláwọn èèyàn wa tó wà ní Kano ní Sokoto ní Katsina Shetima nìyẹn one Nigeria restructure my foot ẹ ṣé gan ni Akeem Ajani on international media ṣé ká kọ́kọ́ gbé débi ti international media àbí kí n parí ti ọ̀rọ̀ man tó sọ pé I was doing a lot of things because I was also going to be traveling. One, because we are different language, different culture, so we are not the same. Okay, we cannot unite because we don't have nothing in common. Èdè mi yàtọ̀ sí èdè Igbo. Now, a máa padà wá sọ́dọ̀ arákùnrin tó ní kí wọ́n pín Nàìjíríà, but ẹ jẹ́ ká kọ́kọ́ dé international news torí mo ní
ìròyìn ayọ̀ kan fún wa. Kí ni ìròyìn ayọ̀ náà? Bí ṣe tají báyìí níbi tí mo sùn sí lórí couch, mo ti sùn lọ, mo ti datọ́ lẹ́nu. Bẹ́ẹ̀ ni mo máa ń datọ́ lẹ́nu. Kò easy jí látago 5. Mo ṣanra expect kọ́là yẹn. Ó ní mo ti fúlù báwo la ṣe wá fẹ́ gbé báyìí. Ó ní mo ti lo 31 gig. Mo ní láti delete àwọn kankan lórí fóònù. Mo wá rẹ́ ẹni tó ń pè yìí báyìí, ẹ má bínú, ní tó ṣẹlẹ̀ ni pé máa ní láti delete àwọn kankan lórí fóònù yìí nísìn. Òun náà ó máa ń suck a lot of 1.4 gig internal storage ní Facebook la tán lò. Mo dẹ̀ like fóònù because tó bá gba mọ́yàn lórí ó sì ń ṣiṣẹ́ lọ. Kò ń ṣe pé a lè ra fóònù míì but need fóònù míì fún eléyìí. Okay, staff mi ló dà pé ó ń pè mí. I saw you talking about the 2 drones. Here they are. Padà sẹ́yìn. Yeah, so these are the 2 drones. This one we used it to carry la fi gbé flag ní Abẹ́òkúta níwájú ilé Abíọ́lá nígbà yẹn. And this is ti fún wa ní a bit of opportunity láti access WhatsApp. So ibi tí mo sùn sí bí ṣe tají báyìí, mo kàn gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀mọ̀ kíyàn ṣẹ̀jì lójú oorun. 3 calls ló wọlé. Ẹ̀yin tẹ́ fẹ́ ràwé bàbá Kítóyè ní Yorùbá land. Bàbá ti ní wọ́n ní 200 copies. So wọ́n máa fún mi ní nọ́mbà ẹni tó wà lọ́wọ́ ẹ̀. Tí nọ́mbà yẹn bá ti dọ́wọ́ mi, ẹ̀yin tẹ́ ń pè mí tẹ́ ní ẹ fẹ́ rà, wọ́n máa surprise fún mi. Surprise. So màá lè gba details rẹ̀ fún yín, ó yé yín nísìn. In táwọn òyìnbó ṣe fún wa, màá jẹ́ kẹ́ gbọ́ nísìn. English náà ló fi sọ̀rọ̀, but gbogbo àná la gbọ́ ṣúkúṣúkú díẹ̀díẹ̀. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. I just pray again refresh YouTube mi. Ẹ wá ní understanding. So bí Koiki náà ṣe máa ń sọ yìí, bẹ́ẹ̀ náà ni àwọn kan náà ṣe máa ń. Okay, yes. Headline fídíò yẹn fáyìn tí ẹ bá fẹ́ lọ wá. Màá kọ́kọ́ fún yín ní headline ẹ̀. And mo ń bọ̀ máa padà sẹ́yìn. Kódà mo fẹ́ jẹ́ ká wo into fi ṣe picture thumbs ẹ̀. Ó lè má show dáadáa, but ó ní King Charles ló wà láàrin. Bọ̀bọ̀ ọmọ Jamaica yẹn òun wà along the left, then there was another person on the right. But the title of the interview òun ni wọ́n pè ní Jamaica, Antigua, Barbuda may cut ties with British monarch and renew call for reparation for slavery. Ṣé mo sọ̀rọ̀ slave àbí mo sọ̀rọ̀ slave nínú program tí mo ṣe láàárọ̀? Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ bá wà lórí ètò yẹn àbẹ̀yin tẹ́ bá ti gbọ́, ẹ bá mi fi sínú comment section tí yàn ní bàjẹ́. Mo kíyà mi Ọmọbọ́láńlé Sàká, wọ́n ti communicate pẹ̀lú àwọn tí wọ́n gbọ́dọ̀ bá sọ̀rọ̀ nígbà tá bá máa jáde fún rally. Kódà mo ti wá lọ sínú email mi, gbogbo àwọn coordinator pátápátá mo ti gbé sínú Microsoft Word, mo ti save ẹ̀ sínú document so that ẹ bá ń pè mí, èmi á lè tètè máa fún yín. Ẹ̀yin tẹ́ pè mí láti Ọ̀ṣun state, mo ti fún yín náà àwọn coordinator, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ jẹ́ kí gbogbo wa ká máa mobilize so that you will not be alone. Nígbà tí bàbá bá ti ní ká jáde, mobilization yẹn gangan ló matter nísìn, nothing more nothing less. Mo kí Ẹyẹmí Fátókí, báwo ni mo ṣe fẹ́ wà láfíríkà tó tún send owó pé kí n máa mu coffee, kò ní bàjẹ́ fún ẹ láíláí. So èyí tí orí ń ta yín pé orí platform yìí wọ́n ń dáwó síbẹ̀, ìyẹn lẹ̀ ń ṣọ́, ẹ túbọ̀ máa ṣọ́. But platform yìí jẹ́ platform tí ọ̀pọ̀lọpọ̀ yín máa learn, máa wo owó tó ń dá sí bíbáyìí. Torí èmi nìkan kọ́ mo lówó yẹn, gbogbo ọmọ Yorùbá ló ní. Bẹ́ẹ̀ ni ibi tí yàn bá ti ń ṣe ló ti ń jẹ. Náà ṣé tó bá send owó ti bá lè fún family mi ní 10,000 20,000 ṣó pọ̀ jù.
ṣé kò wèmí náà kémi náà mú 200,000 yẹn tó ní kí n fi ra fóònù kí n kó sápò mi ṣé ni ta ra fóònù fún nísìn ẹ̀yin mọṣẹ́ tó máa ṣe fún mi nígbà tá a bá jáde fún rally kí n máa sọ gbogbo ẹ̀ fún yín bomb bastard. Dennis mo kí ẹ mo sọ̀rọ̀ nípa slave trade àbí mo sọ̀rọ̀ ẹ̀ tí mo ní wọ́n kọ́ àwọn bàbá wa lẹ́rú tó ń jù wọ́n sínú omi tó ń fi wọ́n sínú alligator ọmọ tó ń pè alligator tó dàbí crocodile kébi bá ń pa àwọn yẹn wá mú odindi èèyàn wá jù sí wọn kó jẹ in táwọn òyìnbó yìí ṣe fún wa a lè forgive wọn a dẹ̀ lè forget but Britain sì dúró lórí pé kí Nàìjíríà kó má pín mo kíyà tó bí mi lọ́mọ ẹ̀ka alẹ́ bàbá mi Kọ́lá Adams báwo lè ní mo kí ẹ Igwe Múyìwá àìmọye àwọn tó wà nínú ilé alúwà kan ṣàdúrà bàbá wa kan ní inú ilé alúwà làwọn wà ọmọ tó ń pè bẹ́ẹ̀ tí mùsùlùmí bá wà nínú ilé alúwà wọ́n ń bẹ Ọlọ́run pé àníṣe ìrìn àjò ilẹ̀ Yorùbá má jẹ́ kó pẹ́ má jẹ́ kó mú ìtàjẹ̀sílẹ̀ wá torí àfẹ́ wàhálà akọ̀fẹ́ lọ ní ọmọ Haúsá gan tó ṣe fídíò bí Fúlàní dẹ̀ ní ó ní share Nigeria to fall kólúkàlùkù máa lọ amátàjẹ̀sílẹ̀ but mo fẹ́ gbé e débẹ̀ title of this video lórí YouTube 22 minutes ni tá bá ṣe tán ẹ lè lọ wò but a máa gbọ́ díẹ̀ nínú ẹ̀ kó lè bá mọ̀ pé àwọn Britain ti ṣe jàǹbá tó pọ̀ for many thousand years ago jàǹbá yẹn náà sì ní Nàìjíríà so tí bá ń sọ pé wọ́n destroy wa àwa náà máa destroy Nàìjíríà mo ò sọ pé a máa jó gbogbo nǹkan kan ni mo mean mo ò ní a máa ju bomb mo ò ní a máa pààyàn bó sórí structure yẹn a máa dàwó bí Jericho wall ṣe wálẹ̀ Benjamin Aduma tí ẹ̀gbọ́n mi dáadáa ní Germany òun náà máa ń fowó ránṣẹ́ sí mi kẹ́lẹ̀ bá mọ̀ ó sì send owó sí mi nígbà tá a fi ṣe drone ó dẹ̀ máa ń send owó sí mi ó nítorí àwọn ìyàwó mi ní London wọn nílé ná náírà so ó máa ń send owó sí pounds èèyàn máa lè owó yẹn gangan ló ṣàwà lójú yín mo kí ẹ dáadáa ìyá mi First Bank náà kí n dárúkọ ìyá yìí tó bá mọ tí ìyá yìí tó tọ́ fojú ẹ̀rí nínú bank tó ń pè ní First Bank yín yẹn tó fi rìtáyà tó fi wà lọ́dọ̀ àwọn ọmọ wọn nílùú kan tí mo fi dárúkọ àwọn ló lè sọ má jẹ́ kẹ́ni kankan fúnlẹ̀ pé ilẹ̀ Yorùbá Nàìjíríà máa da tó bá ṣòwò wàá rèrè jẹ irọ́ ni o mọ́sí mi ṣòwò ní Nàìjíríà ó rèrè jẹ lóòótọ́ bọ̀ nígbà tí dọ́là fẹ́ di 14 naira ó ya dànù ni mọ́sí mi jápa bí wọn náà ṣe jápa mọ́sí mi náà ti jápa bẹ́ẹ̀ rí ó gbọ́dọ̀ jápa kó tó wá mẹ́mi ẹ má yẹ kí n fi yẹn dá yín dúró mo ní the title of the mo sùn ni mo tají báyìí mo bá wọn lẹ́nu fídíò tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ó lọ báyìí ó tún lọ báyìí torí ẹ̀ ń gbọ́ràn ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà nílé ẹ̀ gbọ́ràn má yẹ kí Tinubu tún ẹ̀ Jagaban ó ní èmi ló kàn ó ní eléyìí Dàpọ̀ Abíọ́dún eléyìí tí kò bá ń ṣèmi ṣó lè di gọ́vùnà eléyìí very very arrogant man ibẹ̀ kọ́ ni mò ń lọ bẹ́ẹ̀ ni the fall of the Berlin Wall Ọlákúnlé jẹ àwọn Kóìkì tó bá sọ Ọlákúnlé máa ní tó bá sọ̀rọ̀ máa gbá etí ẹ̀ látòrí screen mi bíbá ìbí náà ní sọ́mu dákẹ́ àwọn èèyàn múra lẹ̀ kábíyèsí Elédùmarè ìwọ náà máa lọ múra mobilization la need Ọlákúnlé mọ̀ ní sọ́mu dákẹ́ Kóìkì shut up ó ti lè sọ̀rọ̀ jù eléyìí tó fẹ́ play fún wa ni kò play má ò ń jẹ data wa Kóìkì mò ń jẹ data yín ó yẹ gbé débẹ̀ tí o bá ń wá fídíò yẹn màá share link yẹn síta but wọ́n ń pè ní àwọn wo ló ń ṣe program yẹn wọ́n ń pè channel yẹn ní Democracy Now àwọn yẹn máa ń sọ gbogbo tó jẹ́ pé ikùn á máa rú tó bá ń gbọ́ pé ìyà tí Britain fi wá jẹ rèé ìwọ náà gbọ́n tó sọ òyìnbó ló fi sọ̀rọ̀ màá fast forward ẹ̀ síwájú nígbà tí bọ̀bọ̀ tí mo fẹ́ kẹ́ gbọ́n rẹ̀ torí ìdíọ́dá wọn yẹn ó dà pé yẹn alákòóbá ló fẹ́ jẹ́ bọ̀ eléyìí mo fẹ́ kẹ́ gbọ́n tó sọ ẹ mọ̀ káwọn àwọn Caribbean yẹn àwọn Jamaica wọ́n máa ń di ẹrù sórí báyìí Rastafarian ẹ ṣáà mọ̀ Bob Marley a lè play ẹni ó ní copyright ẹ farabalẹ̀ kẹ́ gbọ́n tó sọ
let's take it there. Ẹ jẹ́ àkọ́kọ́ gbélé. To the enslavement, to the movement no of it. Ilé kọ́ la fẹ́ mo fẹ́ gbé débi tí God ti bẹ̀rẹ̀ sí ń dábì ilé gangan mo fẹ́ ká jọ gbọ́ gbọ̀gbọ́ ibi tí wọ́n ti ń sọ̀rọ̀. Now mo rẹ̀ fẹ́ ká miss anything tó sọ so ẹ jẹ́ kí ilé kọ́kọ́ sọ tiẹ̀ náà. Ilé kọ́ mo fẹ́ ká ṣùgbọ́n tó sọ ilé kọ́ mo ṣe fẹ́ ká gbọ́ ta sọ èyí tó gbé ẹrù sórí tó ń pè ní Rastafarian bẹ́ẹ̀ jẹ́ ká gbọ́ lè tẹ́lẹ̀ sọ lọ́nà máa dákẹ́. Involvement of British monarchy in the ownership and the operation of the. Mo torí mo fẹ́ ó bẹ́tà kí ooru mú èmi kẹ́yìn gbọ́n tẹ́ ń sọ torí mo fẹ́ ẹ mọ̀ pé background mo dẹ̀ wà road trip láwà so mobile studio lọ́kọ̀ sáré bá mi àwọn tí mi ṣiṣẹ́ ó sáré bá mi because mo máa ní the grand ó sáré bá mi set up platform kékeré ó ní Mr. Koiki àwọn èèyàn máa dúró dè yín lecture room ni lecture gbọ́dọ̀ máa lọ ẹ bá ń tilẹ̀kùn yẹn so mo dúpẹ́ lọ́wọ́ àwọn team mi I can't do it alone Alhaji ní Koiki ó ti ń pẹ́ jẹ́ àtètè gbọ́ kínní yìí torí Jamaica ń bínú lọ́wọ́lọ́wọ́ gbogbo wọn bínú ó yẹ jájọ gbọ́. Transatlantic, I prefer to call it, of the European slave trade, the movement of Africans into the Caribbean. And so we now see this movement, and even before Charles I, we can be addressing Elizabeth I, and we see this recurrence, of course, in the names that we're talking about. And so we now supposedly should be mourning the death of Elizabeth II and welcoming a Charles III. But we know them. We know these Charleses and we know these Elizabeths. So there's virtually no mourning for me at this moment. I'd also like to bring in Mutabaruka, the renowned Jamaican poet. Ilé gangan tí fóònù ẹ tó bá gbọ́ràn dáadáa gbèsè tí báyìí èmi á wá ṣàlàyé fún ẹ n tó sọ ní Yorùbá àsìkò eléyìí tẹ́ fi gbọ́ arákùnrin tẹ́ fi gbọ́ yìí mo bẹ̀ yín torí Ọlọ́run sórí fóònù ẹ yẹn increase volume tv yẹn bá ń gbé sókè díẹ̀ òru ó bẹ́tà kó rú mú ẹ̀mí kẹ́yìn gbọ́n tẹ́ fi sọ mo ti ní kó pa gbogbo fáànù yẹn farabalẹ̀ kó gbọ́n tó sọ wàá wá rí i pé ìyá ti mú wá látara àkóbá àdábá tí Britain ṣe fún gbogbo wa gbọ́n tó sọ. Your response to the death of Queen Elizabeth and also of the British Empire's relationship to Jamaica. Good morning. I am totally in agreement with the first speaker. And I don't even want to go back into slavery because a lot of people claim that Queen Elizabeth was not responsible for what her ancestors did. She herself said. Ó ní mo kàn fẹ́ sáré ṣàlàyé díẹ̀ torí pé bó ṣe ń sọ̀rọ̀ patois ló fi ń sọ̀rọ̀ so lè má yí ọ̀pọ̀lọpọ̀. Ó ní àwọn èèyàn kọ́kọ́ máa ń sọ pé Queen Elizabeth ìyí tó kú yẹn pé kò mọ̀ kankan nípa slave trade. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ òmùgọ̀ pé Queen Elizabeth kò mọ̀ kankan nípa slave trade. Àbí patois ló fi ń sọ̀rọ̀ but màá ṣàlàyé fún yín tó máa yí ẹ dáadáa ìwọ ẹ̀yin tó kù ẹ jẹ́ ká ṣe máa gbọ́ lọ. Slavery was legal at the time, so she don't really recognize what we in the Caribbean is talking about. Now, we have to realize in 1952. Pé Queen Elizabeth ní ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà ọmọ Yorùbá tó ń sọ pé slave trade kí ni nǹkan tẹ́ ń sọ kò yé wa. Just like bí àwọn Jamaica náà ṣe ń say the same thing. That was when she ascended the throne of England. And if you check the history between 1952 and now, you will see that even though slavery was abolished, but they, what we call it, redefined slavery and call it colonialism. And colonialism in this part of the world was represented by the throne of England. So we're not really talking now about an individual person. We're talking about a corporation, an institution, which is called. So tá bá ń sọ̀rọ̀ nípa slave trade torí pé ó ti mú mi torí ọ̀rọ̀ tá à ń sọ serious. Kò agree pé in táwọn ṣe yẹn ó wrong.
kò agree pé in tí ìran bàbá ẹ̀ ìran màmá ẹ̀ àwọn generation wọn ṣe fún ìran tiwa kò apologize títí tó fi kú. King Charles náà ti apologize. Òun lélẹ̀ wá ń sọ̀rọ̀ nísìnyí pé mo kàn ń ṣàlàyé fáwọn ìtorí pátá ló fi ń sọ̀rọ̀ ó lè má tètè yá àwọn èèyàn but the next time tá a bá máa gbọ́ fídíò yẹn mo ní ṣe analysis kankan mọ́ akọ̀ gbọ́ ni so that ẹ ti ní better understanding níbi tá a fi lọ. Ẹ jẹ́ ká continue. The monarchy of England that has totally devastated a lot of the progress we could have made if it wasn't for this what we call colonialism interpreted. Ìran Yorùbá ò bá ti lọ sókè ju bó ṣe wà lọ tí kò bá ń ṣe lórí burúkú tí Britain tó ṣe sílẹ̀ Yorùbá tó fi pè ní Nàìjíríà. Ilẹ̀ Yorùbá ò bá ti rìn jìnnà gan-an. But we will be there. Ìtarakùnrin sọ nìyẹn pé àwọn ò bá ti progress ju báwọn ṣe wà lọ tí kò bá ń ṣe lórí burúkú colonization òfò tó gbé wá tó bá nǹkan jẹ́. Ìwọ wá ń sọ̀rọ̀ Nàìjíríà tó bá mọ bínú ṣe ń bí àwọn ilé nísìn inú ń bí wọn ju tèmi gan lọ. Gbóhùn sókè bàbá àgbà. To us as slavery still. Now, we have to remember in our time there was the Mau Mau uprising, which is a very interesting case. Mau Mau crisis yẹn mo ti ṣe program lé lórí bí Britain ṣe bó ṣe pa àwọn èèyàn ní China ní Kenya not China apology wọ́n pa àwọn èèyàn. King Charles lọ síbẹ̀ lẹ́yìn ìgbà tó di ọba yìí ó lọ sí Kenya kò apologize fún nǹkan tó ṣẹlẹ̀ ní Mau Mau bó ṣe pa àwọn èèyàn àwọn tó ń béèrè ẹ̀tọ́ wọn. Tá bá jáde fún rally tó bá fìbọn pààyàn kan Britain will be held responsible as well. Torí à ń sọ pé a fẹ́ dialogue ká lọ ẹ̀yin lẹ sọ papọ̀ ẹni ẹ̀ fẹ́ tu àwa fẹ́ tu tí wọ́n bá yìnbọn pààyàn kan tá bá jáde fún rally Britain fúnra rẹ̀ gan máa fara gbá for what is going to happen. Rally tá fẹ́ ṣe yìí is a big rally. Kò ń ṣe rally tá n bá ń bọ̀ tẹ́lẹ̀ is a do or die. Wàá lọ dira wàá lọ ṣe gbogbo ohun tó bá gbà pé kí rally kí ó lè wà successful. Torí bàbá kí tó yẹ sọ pé a gbọ́dọ̀ tún ṣe rally míì mọ́ lẹ́yìn eléyìí. O rò pé nǹkan kékeré ni. Gbóhùn sókè. God, she was actually named Queen of England when she was in Kenya, and the cruel and wicked things that the British Army did to the African people there cannot be seen as just, okay, that is just something. And she had never granted any sympathy or say anything that would say, well, you know, she have a kind of art. She refused to apologize till she died. Queen Elizabeth. Tó fi kú kò apologize fún nǹkan tí generation ẹ̀ ṣe fún Africa. We cannot fail what we've started. Let's go further. Was taking place. We look in South Africa during the apartheid system. The British is part of that wicked apartheid regime that devastated and killed thousands of Africans who was fighting for right to be a person in South Africa. And it was recently, even during the time of Mandela and Winnie Mandela, that we was told that they were still on the list of terrorist groups. And even though England and this queen was ruling at that time, there was no effort to find out what is it they can do to alleviate the problems that confront African people in this part of the world. Now we come to the Caribbean in this time. The Caribbean has been devastated. We know in history, one of the richest plantation owners, king owners, was a man by the name of William Beckford. William Beckford got his riches and became one of the richest men in England.
in that time. And up to this day. O lè má mọ̀ tán pè ní plantation. O mọ̀ tán pè ní plantation. Plantation mean pé sugar cane. Just like bí Fúlàní ṣe ń invade ilẹ̀ wa nísìn díẹ̀díẹ̀, wọ́n jẹ́ ká dá oko. Àwọn ló arákùnrin tó dárúkọ yẹn, òun wá láti England, ó wá sí Caribbean, wọ́n gbalẹ̀ wọn, wọ́n wá ń lo ẹrú, wọ́n fi ń produce sugar cane, wọ́n wá kó lọ káàkiri àgbáyé, wọ́n wá ń tà, ó wá dolówó. Mo sọ láàárọ̀ yìí, mo ní inti Britain ṣe fún India, òun ló lọ lọ́nkàn yẹn, close to $80 trillion, lọ research ẹ̀, kó padà kó nírọ́ ni mo pa níbí báyìí. Àìtí mo figure tó ṣe fún tọ̀dọ̀ tiwa, but the Indian, close to $80 trillion value of owó tí wọ́n jí lọ́wọ́ India. Gbóhùn sókè, brother mi. A tún máa gbọ́ lẹ́ẹ̀kan sí, but this time, màá kọ́ clear straight without any interruption. When we recognize how much people died because of the institutionalized slavery that they call colonialism, up to this day, the movement of our people, especially in Jamaica now, where our constitution. Ọmọ iye mi tó bá lọ látara slave trade. So yàn tẹ́ bí wọ́n nú kò upset ẹ, ká forget ẹ. Àwọn ìyá tó jù sómi, àwọn bàbá tó jù sómi, tó ń gbádùn ayé wọn níbi tó rọra wà, tó wá di pé wọ́n kó wọn lẹ́rú, wọ́n lọ ń dà wọ́n sórí omi. Was given to us by England through the hands of the so-called Bustamante and Norman Manley, who was recognized during that time in 1962 when Jamaica was supposed to be getting independent. They went to England and they got a constitution that is now part and parcel of what Jamaicans are supposed to live by. And when we look at that constitution, it does not include ownership of land in Jamaica. You want this up? Constitution wọn gbé wá láti England kò recognize the owner of the land. If there's another way tí mo fi lè fi òwú yìí sí etí yín, ṣé etí ẹ yẹn kí n ti òwú yìí bọ̀ ọ̀kan tí ń bọ́dì kí n wá gbọ̀n yọ kó lè bá gbọ́n tí mò ń sọ. Mo ní constitution tí Nàìjíríà máa kọ́kọ́ lò pé nígbà tó dá Nàìjíríà ní 1960 tó create England ni wọ́n ti dálẹ̀. Sórí parliament tó rí yẹn ní UK yẹn, jàǹbá tó ti ṣe káàkiri gbogbo àgbáyé kò ń ṣe kékeré. Ó lè mọ̀nà ó débẹ̀ rí, ó mọ bó ṣe ń lọ. Ìyẹn la ṣe ń ṣe lecture níbí báyìí kó lè bá yé wa, ká lè bá mọ reason tá ṣe fẹ́ jáde. Ìjọ ẹlòmíì tó bá ní ká jáde ó fẹ́ tì wá sẹ́nu kú. Àbí ń tẹ́ ń sọkọ́ nìyẹn. Wọ́n draft the constitution fáwọn Jamaica láti England ní 1962. Constitution yẹn ò dẹ̀ fún àwọn ọmọ nílẹ̀ ní right lórí ilẹ̀ wọn. No, kí là ń jà fún lẹ́ni? Ancestral land. Tó bá ti lose ilẹ̀, then you are nobody. Ilẹ̀ gangan ní nǹkan tó ń pè ní pé o lè má ṣe sọ pé èmi lọmọ nílẹ̀, kò ń ṣe ọmọ nílẹ̀ yìí tó ń jálẹ̀ gbà mọ́ yín lọ́wọ́. Many people don't understand. Ẹ jẹ́ ká continue. By the people. If you go into the courts of Jamaica, it says the Crown versus Tom Shaw or the Crown versus John Tom. That is what we have to face right now. Now, when you recognize that Jamaica is supposed to be an independent city, it's country, most Jamaicans say Jamaica not independent. That even though people say it's like that. When I say Nigerians are not independent, we don't have independence. Hey, shut up. We are independent country. We are independent country. And the programming, because you can see I've got calls coming through, important calls.
Ani àwọn tí mo ní láti lọ pàdé meeting. We have independent. Koiki, well, how do you know we are not independent? Didn't you see when they do independence in Nigeria in 1960, October 1st? Let me take it back and let you listen. Èmi á lọ kọ fi gbatẹ́gùn díẹ̀ níta. Ẹ kàn gbọ́ tí bọ̀bọ́ yẹn ibi tó ti máa bẹ̀rẹ̀. Let's listen. Poet, musician, your response to the death of Queen Elizabeth and also of the British Empire's relationship to Jamaica. Good morning. I am totally in agreement with the first speaker, and I don't even want to go back into slavery because a lot of people claim that Queen Elizabeth was not responsible for what our ancestors did. She herself said that slavery was legal at the time, so she don't really recognize what we in the Caribbean is talking about. Now, we have to realize in 1952, that was when she ascended the throne of England. And if you check the history between 1952 and now, you will see that even though slavery was abolished, but they, what we call it, redefined slavery and call it colonialism. And colonialism in this part of the world was represented by the throne of England. So we're not really talking now about an individual person. We're talking about a corporation, an institution, which is called the Monarch of England, that has totally devastated a lot of the progress we could have made if it wasn't for this what we call colonialism, interpreted to us as slavery still. Now, we have to remember, in her time, there was the Mama uprising, which is a very interesting case because she was actually named Queen of England when she was in Kenya. And the cruel and wicked things that the British Army did to the African people there cannot be seen as just, okay, that is just something. And she had never granted any sympathy or say anything that would say, well, you know, she have a kind of art to what was taking place. We look in South Africa during the apartheid system. The British is part of that wicked apartheid regime that devastated and killed thousands of Africans who was fighting for right to be a person in South Africa. And it was recently, even during the time of Mandela and Winnie Mandela, that we was told that they were still on the list of terrorist groups. And even though England and this queen was ruling at that time, there was no effort to find out what is it they can do to alleviate the problems that confront African people in this part of the world. Now come to the Caribbean in this time. The Caribbean has been devastated. We know in history, one of the richest plantation owners, king owners, was a man by the name of William Beckford. William Beckford got his riches and became one of the richest men in England in that time. And up to this day, when we recognize how much people died because of the institutionalized slavery that they call colonialism, up to this day, the movement of a people ká gba call tó ń bọ̀ yìí torí àsìkò wa ẹ̀gbọ́n sókè alàgbà wa tó ń pè. Kó ìkẹ́kọ̀ọ́ ọjọ́ mẹ́ta. ọjọ́ kan pẹ̀lú. Ojú àgbè wa kò ní gbé ọ̀dàlẹ̀. Àṣẹdùmarè. Nǹkan tí mo kàn ní kí n advice
àwọn ọmọ Yorùbá ni exactly gẹ́gẹ́ bí bá a ti sọ ní last time pé ogun tí wọ́n ń ṣe ó pọ̀ tí àwọn politician tán ṣe sí orílẹ̀-èdè Nàìjíríà yẹn generally wọ́n ló ń ra àwọn èèyàn níyè because ó dàbí lady kan ṣe program kan ara àwọn ṣe skit àbí náà ń pè ẹni lady yẹn wá sọ pé ọjọ́ tí àwọn ọmọ Nigerians pé tán bá ready fún àwọn politician pé ọjọ́ yẹn pé Nàìjíríà kò ní gbà wọ́n làwọn so gbogbo nǹkan tó fà náà ni pé gbogbo nǹkan tó ti fẹ́ sójú afẹ́fẹ́ wọ́n màálù tí wọ́n ń jẹ mọ́ gbogbo ìdààmú tán kólẹ̀ kó ló jẹ́ kẹ́ anybody kan rójú tu ara wọn ló ń fà tó jẹ́ kí kán wá lè fẹ́ dìde láti ronú pé náà pé kán kọ̀yà fúnra wọn so bọ̀ tábà wá rí ború àwọn tí wọ́n dẹ̀ tún wá wà lábúrọ̀dù náà tán tún ní pé Nàìjíríà máa dà pé wọ́n mọ̀ ju statement yẹn náà lọ to me àwọn yẹn bó ti bóyá bí wọ́n jẹ́nu Nàìjíríà advice ni fún wọn pé kán fi abroad tán wà yẹn lẹ̀ kán kúkú lọ́mọ bá wọn forí rọ ní Nàìjíríà tán ló máa dà yẹn so that can just work way out kò fi lè dá torí wọn ò lè wà lábroad lórí ayé kan wọn advice àwọn tó wà Nàìjíríà pé ó máa dá láì sí pé àwọn bá wọn gbé bẹ́ẹ̀ wọn mọ̀ kan tí wọ́n fèsì so àdúrà náà ní wọn Yorùbá ní náà máa gbà ìkọlọ̀ kó wà lágbára láti fi jàjà bọ́ lọ́dún ẹ̀ so ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni. Contribution. Ẹ ṣé àdúpẹ́ fún contribution yẹn ó ní weight torí àsìkò wa àti pé torí ilẹ̀ náà aago 10 fẹ́ lọ lù adẹ̀ṣẹ́wà on transit torí pé à ń tẹ̀síwájú èmi àtàwọn staff wa a ní ibi tí a ṣe ń lọ ní àsìkò tí a bá máa lọ mo kí gbogbo èèyàn wa ẹni tí arákùnrin tí à ń gbọ́ látẹ̀kọ́ tó kàn ṣe ń ṣàlàyé ni pé Queen Elizabeth ó wà ní Kenya ní 1950 something nígbà tí wọ́n pè kó wá jọba nígbà náà ni a gbọ́ ní pé àwọn Mau àwọn kan náà tó ń béèrè fẹ́tọ̀ wọn wọ̀ fún wọn àwọn Jamaica nígbà tó kọ constitution wọn wọ́n make sure pé ilẹ̀ tó jẹ́ kó jẹ́ tiwọn wọ́n gbélé tẹlòmíì lọ́wọ́ ó rà ń pẹ́ gbọ́ mi just like bá ṣe ń witness ẹ̀ ní ilẹ̀ Yorùbá land lénìí ilẹ̀ Oòduà pé àwọn àjòjì oríṣiríṣi là ń rí tí wọ́n nífẹ̀ẹ́ sí ilẹ̀ wa kò dẹ̀ sí nǹkan méjì wọ́n ò lè kọ́lé sí ìlú tiwọn ọ̀dọ̀ tiwa ní ìsàlẹ̀ nílẹ̀ Yorùbá ní gbogbo wọn wá ń kọ́lé sí wọ́n ò lè gbé nílùú wọn wọ́n ṣe lọ gbé nílùú wọn bọ̀ nígbà tó yẹ pé wọ́n Nàìjíríà ní gbogbo wa àwa kẹ̀rẹ́ bí ń pa wá àti talẹ̀ wa àti ta nǹkan ìbí wa fún wọn ìyẹn tẹ̀ dá ìbéèrè tí mo béèrè lọ́sàn-án àá tírítẹ́lẹ̀ lọ́la torí pé mo ní láti lọ nísìn ṣé kò ń ṣe pé àwọn ọba ilẹ̀ Yorùbá ti fi ilẹ̀ Yorùbá dájọ́ síbì kan ṣé kò ń ṣe pé wọ́n ti gba owó orí ilẹ̀ yẹn lọ́wọ́ àwọn ọba wa táwa kàn ń sọ pé a nílẹ̀ kó má jẹ́ pé àjọṣepọ̀ àdéhùn kan ti wà láàrin Fúlàní pẹ̀lú àwọn ọba ilẹ̀ Yorùbá wọ́n gbọ́dọ̀ jáde láti wá clear àárín yẹn fún wa àmọ́ a kàn ń béèrè ni torí a kàn ń pariwo pé kí ló dé tó dá sí kí ló ṣẹlẹ̀ kí la ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ wọ́n ṣé kò ń ṣe pé ilẹ̀ Yorùbá gbogbo tí ilẹ̀ Yorùbá bá dé Ọ̀yọ́ ní Ògùn ní Èkó ní Ọ̀ṣun ní ìpínlẹ̀ Oǹdó ní ìpínlẹ̀ Èkìtì ìpínlẹ̀ Kogi ìpínlẹ̀ Kwara ṣé kò ń ṣe pé wọ́n ti fi ṣe nǹkan kan àwọn àti ṣètánà Sokoto I don't know ẹ jẹ́ ká kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa tí a tún jọ darapọ̀ ní 2 hours ó máa ń dàbí pọ́jọ́ yẹn ò pẹ́ bó ń pẹ́ àdúrà tá a máa gbà náà ni pé bí arákùnrin ṣe sọ kó pín ìlú yìí
òun lọ́nà àbáyọ. Bọ́ká tó máa lọ ẹja gbọ́ ilé. Yorùbá tó bá kọ́ lọ́lá tó kọ̀ lólu fíhàn kọ̀nọ̀rọ̀ sí ajínasẹ̀ tí jẹun ajígan ni. Yàrí tán fà bí kọ́rin táwọn ò ní túkan náà lọ́rùn ìran aládé. Ó di dandan káwa pàápàá tẹ́rù ara wa pa. Kẹ́hìn sọ̀rọ̀ sókè lálálá wípé a ò ṣe mọ́. Nínú ìwọ́de làmìlaka mẹ́kàrà lè tó bọ́ dẹ̀dẹ̀ lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá. Ìwọ́de làmìlaka àkọ́kọ́ irú rẹ̀ nílẹ̀ Yorùbá. Táwọn akọni wa, aṣáájú wa, òun táwọn olórí ogun wa, generals wa gbogbo owó tán wámúwámú láti ṣáájú. Wọ́n sì mọ kẹ́hìn sọ̀rọ̀ sókè wípé òmìnira ilẹ̀ Yorùbá di dandan. Pẹ̀lú àwọn ọ̀kan ọ̀jọ̀kan àlàkalẹ̀ ètò láti pèsè sílẹ̀. Tá ò lè sọ lórí afẹ́fẹ́ nítorí àwọn ṣèké ṣáájú gbogbo tó wà láàrin wa. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá rere àti ọmọ ìran aládé tí gbogbo wa ti jọ wá. Ohun tá a fẹ́ ni pé kí gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lókè òkun lọ múra sílẹ̀ de ìwọ́de làmìlaka tí ó wáyé nínú oṣù karùn-ún yìí. Ẹ jẹ́ káwa náà gbáradì láti darapọ̀ mọ́ ìwọ́de làmìlaka tó ń bọ̀ yìí. Torí tó bá di gbẹgbẹgbẹ má gbé sẹ́kùlé mi ní o. Bákan náà fún àwọn tó bá fẹ́ ràn wá lọ́wọ́ pẹ̀lú ohun kan tàbí kejì lórí ìwọ́de làmìlaka tó ń bọ̀ yìí. Ẹ lè kàn sí wa látòrí www.yorubanationyouth.org fún àlàyé tàbí ìbéèrè síwájú. Ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Prophet Ayọ̀délé Olúgbòlúwa Yorùbá Nation Youth Leader in all diaspora lórí +1 803 846 1116 tàbí Comrade Omiyo wọ́n jẹ́ Homeland Yorùbá Nation Youth Leader lórí +234 703 717 3355 Yorùbá Nation no going back. Ìkéde ìdẹ́sẹ̀ tí gbọ́yìn látọwọ́ ìgbìmọ̀ tó wà fún ìpolongo Yorùbá Nation Youth lórúkọ ọ̀dọ́ Yorùbá pátápátá. Wọ́n kí gbogbo ìgbìyànjú wa pé kò ní já sásán. Adélẹ̀ lérí àmọ́ a gbọ́dọ̀ ṣiṣẹ́ débẹ̀ ni. Freedom kò ń ṣe tán fúnyàn lọ́fẹ̀ẹ́. Ẹ̀yin tí ẹ wà lórí WD tí bá gbára kúrò ẹ̀rí pa àwọn màálù tó wà níbẹ̀ yẹn àwọn màálù Fúlàní tó ń jọko káàkiri ilẹ̀ Yorùbá ni. Ẹ jẹ́ ká gbìyànjú. Ẹ̀yin tí ẹ wà lórí bíbá ẹ̀rí pé orí olókùn kọ́ ni o, wọ́n ní orí adé ló ń jẹ́ gẹ́gẹ́ bí bàbá ṣe sọ fún wa. So orí adé là á máa pè é, a gbọ́dọ̀ tún pè ní orí olókùn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a mọ̀ òun náà la ṣe sọ pé tá bá délẹ̀ lérí iṣẹ́ ń bẹ tá máa ṣe. Mo kí gbogbo yín o. Ẹni tá bá dárúkọ fún ìdíkan àbí ìdíkejì ẹ má fi ṣèbínú. Gbogbo yín náà ni a mọ̀ pé wà lórí ètò pẹ̀lú wa. Mo gbọ́dọ̀ lọ nísìnyí torí pé àwọn tíì mi wọ́n ti ń wá ìmí dáhùn pé ìrìnàjò wa ó sì ń tẹ̀síwájú. Mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè. Bẹ́ẹ̀ ni mo kí the YSDM tó jẹ́ agbẹnusọ fún gbogbo ọmọ Yorùbá káàkiri. Without them àní lè ṣe so much. So adúpẹ́ lọ́wọ́ wọn fún iṣẹ́ takuntakun, iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe. Nígbà tí mo wá lọ bẹ́ẹ̀ mo kí bàbá wa olóyè Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà, mo kí Ajagun, mo kí Kọmíṣọlá kò gbọdọ̀ kú, mo kí màmá tèmi náà, mo kí gbogbo ìyá wa lọ́tún lọ́sì, mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́, mo kí gbogbo wa pé ẹ má yẹ ká bẹ̀rù ẹni tí ó máa ṣẹlẹ̀. Ó ní kankan tí bàbá tú orí kan tó kọ. What will be will be, what will be will be. Bí a bọ́ ṣe kọ́ nìyẹn. What will be will be. Àwa kọ́ la fẹ́ ṣe. Àwọn tó máa ṣe àwọn onílẹ̀ ló nílẹ̀ wọn. But àwa physically has to be there. Wọ́n ní ẹ má bínú pé mo fẹ́ pòwe. Wọ́n ní kò sí tó ń bọ̀ lókè tílẹ̀ yóò lè gbà. Kò sí tó ti ṣẹlẹ̀ rí. Sera, what will be will be. The future is not ours to see. Sera. Bàbá ló ń pẹ́lẹ̀ fún mi lánàá. What will be will be. The future is not for eba mi cause it's not our own to say. Eba mi kọ́sìtà. Sarah. What bàbá ló ń kọ eléyìí lánàá fún mi 90 years old. Ìwọ ń bẹ̀rù. Ṣé kí n tún fún yín ní encouragement? Ṣé mọ̀ pé bàbá Akíntóyè wọ́n ò bẹ̀rù kankan ṣá. I keep watching him, I keep looking at him, and he's not scared. Bàbá ní àwọn ti ṣe tán, àwọn ti ready
so kí wá ló ń bà wọ́ lẹ́rù tí bàbá 90 years old tó ń sọ pé òun ti ṣetán. Sarah, Sarah, what will be, the future is ours. Máa kẹ́ni kankan tún àyè, máa kọ́ gbé ní is coming. Ìgbà tí mò ń gbọ́ program àrólé 10:10 kí n tó wind down, ṣẹ̀rẹ́ yìí tẹ máa ní ẹ̀fẹ́ báwo la lórí ti sọ, ẹ̀fẹ́ deliver fún Tinubu, ẹ̀fẹ́ deliver polling unit yín. Ẹ má waste time ara yín. God is our backup. Bẹ́ẹ̀ni, Elédùmarè is our backup. Ògún is our backup. Ọ̀ṣun is our backup. Jésù Kristi is our backup. It's a peaceful rally. In tó bá mú a ṣe rally ní London tí kò ń ṣe ilẹ̀ wa, tábàárí nísìnyí àwa àkọ́ draft ẹ̀ síta. Ẹ tún kọ sí mi létí lẹ́ẹ̀kan sí. Sarah, Sarah, what will be, Oyè yìí bẹ́ẹ̀. So mo kí gbogbo alẹ́ nǹkan sí o. We were able to do a rally in London. Wọ́n pa gbogbo títì rẹ̀ fún wa. Ṣáwa la ní UK ni. Bá máa dúró, ẹlẹ́dẹ̀ apariwo adọ́yọ̀. Má máa sọ pé ṣàti rẹ́dì, ṣàti ní gbogbo nǹkan. What will be, Ọmọ Yorùbá nóhun rẹ́dì, ìwọ ń sọ pé àìtí rẹ́dì, àìtí ṣetán. Lówó àwọn olóṣèlú, yes, lówó wọn. Ẹ̀yin tẹ́ ń deliver polling unit fún wọn láti jọ́ tẹ́ tí ń deliver. Ilé mélòó ló ti kọ́, oúnjẹ mélòó ló ń jẹnu ilé ẹ̀. Gbóhùn sókè ká tó máa lọ lẹ́ẹ̀kan sí. Tó bá yọ ọ́díò yìí tẹ́ bá débẹ̀ tẹ́ kan rí pé mò ń jó bóyá copyright ni, ó dìgbà tá a bá parí program yìí. It could take some days or weeks. Tó bá ti yọ àní lè máa lò mọ́, tó bá ti yọ àṣì máa lò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. If otherwise ẹ máa gbọ́ ohun tèmi. Gbóhùn òun ni kẹlẹ̀ mọ̀ pé bàbá Akíntóyè intelligent man 90 years old. Èmi ò tẹ̀ gbọ́ ilé ìmú ògbó bàbá ń kọ́ lànà fún mi. Ìyẹn copyright ni. Sarah, Sarah, ṣáà lè block tèmi. What will be, Sarah, Sarah. I think get it right. Máa sọ òyìnbó lórí social media, máa sọ òyìnbó nínú Zoom, ilẹ̀ yín ló ń gbà lọ yẹn. Má tètè darapọ̀ mọ́. Mo kí gbogbo ilé nǹkan sí o. Koikimedia, bringing the world closer to your doorstep. Oran Yola Masun, all the way from Africa, as we continue our journey. We'll be back again when I don't know, but my team will always be out there. Follow us on Twitter, follow us on Instagram, on LinkedIn. Tomorrow, taba máa ṣe program Ọ̀bẹ́lọ́túnla. A fẹ́ mọ̀ ṣé kò ń ṣe pé àwọn balẹ̀ Yorùbá wọ́n ti lo ilẹ̀ yẹn fún kankan ni wọ́n ṣe ń dákẹ́ tí wọ́n lè sọ fún wa. Torí mo ní nkí nǹkan tí ẹ bá fi ilẹ̀ yẹn ṣe, ẹ jẹ́ ká mọ̀. A máa rúbọ ni, a máa bẹ Ọlọ́run ni, a máa ṣe tutù ni, a máa lọ lé àdúrà ni. But ṣé kò ń ṣe pé ẹ ti gbé fáwọn Fúlàní
tó jẹ́ Ṣètánì Ṣókótó. Ẹ jẹ́ ká tún pàdé nígbà tí Elédùmarè bá tún ní àjọ. Orin tí mò ń play lẹ́ẹ̀kan yẹn lọ́ ṣe ń sọ pé fídíò yẹn yeah, the video contains music and audio that may belong to somebody else. Àti rí àti gbọ́ Facebook gan náà like it. Alright, that's fine. Thank you so much. God bless Yoruba land. God bless every one of us. Ìwọ tó monitor spirit, èyí tó ń ṣe ní bíbá, tó ń fún wa ní bíbá, wàá lá hypertension, wàá ní BP o, wàá ní BP. O ti mọ̀ tí máa sọ tẹ́lẹ̀, bomb bastard. Oran ayọ̀ la máa sùn.